nǹkan bò lójú torí ẹ lè pàṣẹ mọ̀ pé ẹ̀yin apààyàn lẹ́yìn ìyẹn ò dúró lójú yín tẹ́ bá ti rí bẹ́ẹ̀ máa wá bọ́n ṣe kọ́ ẹ máa pa ní ṣùgbọ́n àwọn àti báyìí ń gbé wá tó fi mọ̀ wípé ayé ẹ̀ bàjẹ́ kọ̀mándà gbogbo bó o ṣe yin ìbọn pa àwọn ọmọ yẹn bó o ṣe yin ìbọn pa wọ́n tilétilé tìran ẹ ìbọn náà máa fi pa yín o gbogbo yín tẹ lọ́wọ́ nínú pípa tán pa àwọn ọmọ yẹn sí Lẹ́kì tó gèètì jọ yẹn kódà àtàwọn ọmọ tó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run débi pé nígbà tó dé stage kan ẹ tún wá kó àwọn sójà lọ bá àwọn lọ sí hospital tí àwọn ọmọ yẹn wà wọ́n ní púpọ̀ nínú àwọn ọmọ yìí ti sá kúrò ní hospital wọ́n sá kúrò ní ibẹ̀ torí wípé ẹ tún wá bá wọn níbẹ̀ wọ́n tún yà yín tó pé àwọn nọ́ọ̀sì àwọn security ibẹ̀ yẹn wọ́n ń gba ojú window wọ́n ń gba òkè lórí fẹ́ǹsì báyìí bọ́lẹ̀ kí ló dé tẹ́ ẹ burú náà lórílẹ̀‐èdè Nàìjíríà kí ló dé tẹ́ ẹ kì í fẹ́ káwọn ọmọ kékeré gòkè kí ló dé tẹ́ ẹ kì í fẹ́ kéèyàn dìde ẹni àwọn ọmọ ọlọ́mọ lórí pé ẹwà àtìgbà tẹ́ ẹ ti ń ní wá lára ẹwà àtìgbà tẹ́ ẹ ti ń dà wá lámẹ́gbà àgbà tẹ́ ẹ ti ń fìyà jẹ wá a máa sọ̀rọ̀ a máa ń gbà bẹ́ẹ̀ fún yín ni àwa tún jàjà sọ̀rọ̀ lásán èèyàn wá jàjà láhùn ohun lásán lálà lógún mú yín sí ní ìgbésí ayé yín fẹ́ dàrú láyé yín fẹ́ bàjẹ́ ní fúrọ́ yín gbóná tó yẹ kẹ́ ẹ farabalẹ̀ sọ̀rọ̀ kẹ́ ẹ farabalẹ̀ wí kẹ́ ẹ farabalẹ̀ àdírẹ́sì wa kẹ́dàkẹ́ mọ́ tiẹ̀ tí ì ṣe ń tán nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe yẹn gan ẹ sáà bọ́ síta kẹ́ ẹ àdírẹ́sì wa àsọmọlúàbí àti bàbá ní sàn ẹ wá dákẹ́ ẹ ṣe nǹkan kan àṣeyìnwó àṣeyìnbọ̀ sójà lẹ lè kó wá fún wa ẹ bẹ́ẹ̀ ṣe wá kó sójà wá sí wa lórí yẹn tẹ́ ẹ nìkan wá pa wá tẹ́ ẹ pa àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ sọ òkò ìbànújẹ́ sínú ilé wọn yẹn òkò ìbànújẹ́ wọn máa sọ sínú ilé yìí o kò í ṣe pé kódà àwọn tó tún dìfẹ́ǹdì yín lásán tí wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀ tán dẹ̀ parọ́ bóyá èmi kàn nífẹ̀ẹ́ yín lásán àbí ẹ̀ kàn gbowó fún wọn lásán pé kankan máa fi dìfẹ́ǹdì wọn wọ́n máa sọ òkò bànújẹ́ yẹn sínú ilé wọn kì í ṣe nínú ilé tèmi wọ́n máa sọ sínú ilé tiwọn náà bóyá káwọn náà bá fi iná yẹn jó ara wọn wò bóyá tó bá ti fi iná jóra wọn wò bóyá wọ́n á mọ̀ wípé ẹ̀jẹ̀ ló ràn nínú fẹ́ẹ̀nì àwọn òbí tó bí àwọn ọmọ náà ẹ̀jẹ̀ ló ràn nínú egungun wọn kò kì í ṣe kinní ṣùgbọ́n máa yàkà máa yà yín ní alẹ́ yìí ó kù díẹ̀díẹ̀ ẹ jẹ́ kémi máa ń bẹ̀rẹ̀ torí ọlí kò sẹ́ni tó kú Sanwó-Olú ọlẹ́nìkan kan ò kú ìwọ ló sọ ọlẹ́nìkan kan ò kú ń bọ̀ spíkà mi so ti rẹ́dì iṣẹ́ dé ọmọ aláṣẹjọ kò ní yẹ̀yà láyẹ̀ Sanwó-Olú kò ní dáa fún ẹ olórí burúkú ni ẹ bẹ́ẹ̀ ni gbogbo ẹnu mi gbà á mo sọ ni tí ìbá ipò ọjà wèrè torí ẹ ti dàrú ọní kò sẹ́ni tó kú ó tún wá fi àwọn ọmọ ọlọ́mọ sínú hospital ń bẹ̀ yẹn ẹ ń parọ́ pé ẹ sanwó fún wọn ẹni ẹ ṣètọ́jú wọn ẹ sí anything fún àwọn ọmọ yẹn sanwó gbọ́ ọ̀run ó mú ẹ wò bẹ́ẹ̀ bá tún gbélé wálẹ̀ kò sí kankan èmi ò wí tẹnu mi bẹ́ẹ̀ ni bọ́ ọ bá tún gbé wálẹ̀ wò yìí tún open mi yìí tún jáde bọ́ bá ṣe ń tẹ̀lé òkè ní ìmọ̀ yọ ń fúrò bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ọ̀run ó bí ọ ìwọ ọ̀dájú tó wù yẹn tó tún wá parọ́ dúnà ṣé kà nìyí ṣé ẹ̀lẹ́gbẹ̀ lára ni wo jẹ́ n kọ́kọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti orí àwọn olóòkú wọ́n ní kẹ́ ẹ rìlíìsì òkú fáwọn èmi kọ́ mo sọ o wọ́n lè ti gbóòkú àwọn lọ wọ́n ní kẹ́ ẹ bá wọn gbóòkú kódà ẹ̀bẹ̀ náà bẹ̀ yín wọ́n ní kẹ́ ẹ dákun kẹ́ ẹ bá wọn gbé òkú ẹbí àwọn. I was at the Lekki Tollgate massacre on the 2010 last year. Actually, his experience I want to talk about. Now that I don't want to talk about it because mo fẹ́ kí kinní yẹn loud ẹ má bínú wọ́n ní kẹ́ bá wọn gbókú o torí àwọn òpònú kan jáde wọ́n lẹ́nìkan kan òkú. I don't want to talk much detail because I believe all the detail what happened, moving on the camera, offering the light, I believe we all know what happened. And by 7, I think 5 minutes after 7, wọ́n lẹ́nìkan kan òkú. started shooting. They were shooting for good 20 minutes. I've never heard that sound of bullets in my life. That was the first time. And the MC was just telling us, go down. We went on our knee, raised the national flag, raised our flag. ó dà pé voice ẹni ẹ voice ẹ ni ò loud. The police are shooting here live. The police are really shooting here live, but we are not going to give it. My name is Victor Udo. So I'm a journalist. I was at the Lekki Tollgate massacre on the
2010, 20, last week Tuesday. Actually, it's experience I never want to talk about. I don't want to talk about it because I'm still in shock. But I have no choice than to talk about it today. That day, ẹ bá wa share ètò yẹn síta ẹ jọ̀ọ́. much detail because I believe we all know the detail, what happened, moving on the camera, offing the light, and I believe we all know what happened. By 7, I think 5 minutes after 7, some men in uniform came in and they started shooting. They were shooting for good 20 minutes. I've never heard that sound of bullets in my life. That was Dudu Yemi olóríire yóò yẹ yín. And the MC was telling us, go down, we went on our knee, we raised the national flag, we raised our flag, we're singing the national anthem, and doing everything went down, and these guys were still shooting. Really, I did a video that day, which you see the video. The police are shooting here live. The police are really shooting here live, but we are not going to leave this place today. The police are shooting very live. They are shooting. They are shooting. They are shooting. We are not living here. They are shooting. The police are shooting. We are not living here. We are not living here. We are here. They are shooting. Nothing will happen. We die here today. We are ready. We are ready. We are ready to face them. We are ready. We are ready to face them. We are ready to face them. Let them come and kill us here. We are ready. We are ready. We made up our mind. We are ready. We are ready. The police are. That day I did a video. I have no choice. I was there. I just needed to do that video. I didn't know what came over me to do that video. So I did the video that day, and it was something. In fact, I'm still trying to fathom how I was able to do that video that despite the shooting and everything. And I said something in that video that I said, we know, if I let me use because I use preaching, we know go leave this place. We die here, they know go kill all of us. That's what I said that day. But seriously, when I looked at 2 kilometers away from there, I saw 2 stray bullets hit him, drop down. Ẹ bá wa share ètò yẹn síta. The bullet hit him and his leg. I have no choice than to leave. I left. I had to disappear from that scene. That day. It was terrible. I got home. I couldn't sleep throughout the night. I posted. A lot of people were just calling me, like, thank God, thank God. You know, a lot of people were just sympathizing with me. The next day, 2 days after, a neighbor of mine was involved. This guy, the stray bullet caught him and died instantly. His name is Victor Ibiana Sonny. He's from Akwa Ibom, and he's even my namesake. So when I noticed, I went to that place. I went to ask because they told me I never believed. I still went to the house to ask, and they said it's true, it's confirmed. So I went to Nigeria bloggers forum. So I saw the picture. So I wanted to do the video, and something was telling me, Victor, do you think it's really worth it? But another thing was just telling me, young man, you need to do this video for posterity's sake. And my mind was just speaking me. How do I do this video? This is a boy I know. How do I do this video? But since I didn't have any evidence, it's not my younger brother, so I don't need. 2 days ago, the younger brother came all the way from Akwa Ibom. Because when they called them that the brother is dead, so the younger brother, he has no choice than to flee. He came all the way from Akwa Ibom in search for the corpse of his younger brother. The late Victor Ibiana is 27 years old. He's from Ikode Benin in Akwa Ibom State. So this is the younger brother who came down. So the parents said, okay, fine, since our son is dead, all what we need, we just need his corpse. We want to see his corpse. They should not bring his corpse down to Akwa Ibom. Yes. So they can do the normal right. Let them just see the corpse. That's why he came down from Akwa Ibom. This is the younger brother. His name is Savior Ibiana. He just came 2 days ago to Lagos just to get the remaining body of his senior brother so he can take him. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ, wọ́n ní senior brother rẹ̀ ni. Wọ́n bẹ̀ yín. Beg him, the number 1 man of this Lagos State, His Excellency Babajide Sanwo-Olu. I'm begging you, please. I'm not saying because this, I'm not blaming anybody. Please, but I'm begging you, please. We just, all what we need the corpse of this young man. We need the corpse of Victor Sonny Ibiana. We just need the corpse so we can take him to Akwa Ibom. And I'm also begging the Nigerian army as well. Please, wherever you guys put, wherever you put the cup, anywhere, please, we just need the cup of this young man so we can take him to Akwa Ibom. Please,
justice. That's the only thing we are begging. And we are begging His Excellency, Muhammadu Buhari, please, if you have any idea, please, we just need a copy. 1 or 2 big copies. Yeah. Mr. Babajide Sanwo-Olu, His Excellency Babajide Sanwo-Olu, once again, share the language you understand. Ẹjọ́, ẹ̀dá, ibikíbi ẹjọ́, tẹ́ bá mọ̀. A sọ pé ẹ̀yin lẹ pa o, a sọ pé ẹ máa mọ̀. ẹ̀yin lẹ pa ẹ̀yin lẹ pa ẹ̀yin lẹ pa. Victor, ẹ dákẹ́ jẹ́ ń bọ́ tó bẹ́ẹ̀ ń sọ kò mọ̀ bẹ́ẹ̀ ń sọ dáadáa ohun tó ń sọ fún yín ni pé ẹ gbọ́ mi bóyá tẹ́ ẹ bá gbọ́ dáadáa ẹ jẹ́ kí n bá yín tún bẹ́ẹ̀ ń sọ ohun tó ń sọ ni pé jẹ́ ń bá tún bẹ́ẹ̀ yẹn sọ wọ́n ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ rìlíìsì òkú Victor ẹ sáà rí ní ìsìn àtẹ̀yìn òpònú tẹ́lẹ̀ ń ṣe rẹ́kọ́ọ̀dù jáde àtẹ̀yìn dìdìrín yá abiyamọ tẹ́ ní kò pé yẹn kankan òkú pé fọ́tóṣùtù ni ṣé ẹ ti wá gbọ́ wọn láwọn jọ ẹ sáré pé máa yí náà ó ní jọ́nálìstì lòun wípé òun náà wà ń bẹ̀ níjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ òun ló ń pariwo pé they are shooting us nísìn so torí pé ẹni bọ́ọ̀ yìí tẹ́ ń wò ní ẹ̀gbẹ́ rẹ̀ yẹ́gẹ́ mọ́ fi hàn yín bọ́ọ̀ tẹ́ ń wò ní ẹ̀gbẹ́ arákùnrin yẹn bọ́ọ̀ yẹn lélẹ́yìí ó ní àbúrò ni pé wà ń bẹ̀ àwọn jọ wà ń bẹ̀ ńjọ́ yẹn ni àbúrò náà sọ bẹ́ẹ̀ ó láwọn jọ wà ń bẹ̀ ńjọ́ náà ni pé wọ́n dẹ̀ fi pa àbúrò rẹ̀ ṣùgbọ́n ojú àwọn lẹ fi ń wọ gbogbo àwọn òkú wọn lọ so òkú Victor lórúkọ rẹ̀ ó wà lára àwọn tó wà ń bẹ̀ Sanwó-Ogbó wọn ní kó rìlíìsì òkú tó bá fẹ́ kára sápá ọ torí wọn ti lé nìkan kan òkú so gbọ́ mi ẹ̀yin kọ̀mándò lórí ibú tó wáyé àwọn ọlọ́mọ ń bọn wo wọn ní kẹ́ ẹ rìlíìsì òkú ẹ sáà ti pa wọn àti gbọ́ àrí justice Sanwó-Olú ó wà ní ìgboro Èkó odidi governor of Lagos State right yes kẹ àti bàbá tó pera rẹ̀ ní Tinubu n tẹ́mi fi ranjú mọ́ Tinubu nìyẹn o toró pera rẹ̀ pé òun fẹ́ di president as a president of one nation tó fẹ́ jẹ́ president of the whole Nigeria ẹ máa dúdú 36 states ni o 36 states local government yapa lórí ìṣẹ̀lẹ̀ even ní Ọ̀ṣun lásán àwa ní 28 ní local government tó wà ní Ọ̀ṣun òsínlé local government tó wà níbẹ̀ yẹn lásán is 28 ló wà láwọn àdúgbò kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan ká máa ní wípé odidi 36 states tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò wá mọ àwọn oríṣiríṣi àwọn èdè ó dẹ̀ fẹ́ jẹ ààrẹ lé wọn lórí wọ́n dẹ̀ ọtún wá jẹ́ aṣíwájú of Lagos State bàbá aṣíwájú Èkó lẹ́jẹ́ o aṣíwájú Èkó lẹ́jẹ́ tẹ́ ẹran ojú bí ojú olórí ibú tẹ̀sán ojú dúdú bí kúkúrú díẹ̀ sùn kò sí ní tẹ́sí fẹ́ mi torí ní tẹ́sí ní tó ti ń bí mi nínú gidi gan ni odidi 14 days tí ì ní evidence kankan 14 days tí ì ní ẹ̀rí 14 òní ló pé 14 days tẹ́ ẹ ti pa àwọn ọmọlọ́mọ dànù ní ọ̀rọ̀ kankan tẹ́ fẹ́ sọ òní ló pé 14 days bàbá tí ì rí evidence kankan proof jáde Fásọgbó àbí Fásọlá lórúkọ ẹ olórí kámẹ́rà jọ kámẹ́rà tó rí kíni tó wà nú ẹ ò gbé fìtà ókè o ẹ̀gbọ́n àbúrò Victor ní ẹ̀gbọ́n Victor ó ní kẹ́ rìlíìsì òkú ẹ sáà ti pa wọ́n ṣé ẹ tún fẹ́ sun dẹ̀ ni ṣé ẹ fẹ́ jẹ́ òkú ni ẹ̀ẹ́dẹ̀ fokú àwọn ọmọlọ́mọ lẹ̀ fún wọn náà àbẹ́wò ni wèrègé wo lórí burúkú gan ẹ̀ẹ́dẹ̀ fokú lẹ̀ fún wọn nílùú tó lọ́ba tó níjòyè ìlú tí ọba wà níbẹ̀ tí ìjòyè wà ní ibẹ̀ lẹ́ ń ṣe bí olórí burúkú báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ ń ṣe dáadáa báyìí no wonder tó fi pé wọ́n fi ń pa wá ní Libya àwọn ọmọ yín wà nínú ẹ̀wọ̀n síbẹ̀ dè ní lọ yanjú wọn ti South Africa nígbà tí South Africa wà ń bẹ̀ kò sí nǹkan kan tẹ́yìn pípù ìṣe kò sí ìgbésẹ̀ tẹ́ wú ẹni tẹ́ ẹ̀ bá ti lè bá sùn tẹ́ ẹ̀ bá ti níṣẹ́ tí ó ṣe fún yín lè ràn lọ́wọ́ ní dìdìrín tó ń pè ní Yẹmí Mẹ́lọ́fà tó ń sọ̀rọ̀ lánàá pé ẹnìkan ṣe kíní kan ẹ fún ní 30 kíní kan million because ó ní pé ẹ fẹ́ kó ṣiṣẹ́ fún yín ni ẹ fẹ́ kó ṣiṣẹ́ fún ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe fún yín lẹ fi fún lówó ó dẹ̀ kú síbẹ̀ gáǹgì yín ni wọ́n ẹ dẹ̀ fẹ́ máa lu ọmọ rẹ̀ bóyá ọmọ tó kù ti ní kò sí nǹkan tó jọ ọ̀gá adé gbọ́ tó bá ń jẹun òkú àwọn eléyìí kò í ṣe òkú tó lè gbé pamọ́ lé o àbí sọ́nà wà nínú ẹ̀ wọ́n ní kẹ́ ẹ dápò òkú padà fáwọn ẹkú ti pa wọ́n ẹ ti pé bí wọn nà ń èwo lórí burúkú gan kí ló ń ṣẹ̀yìn pípù ìgànnà ẹ ti pa wọ́n ẹ pẹ̀ ẹ̀gbọ́n wọn ẹ ti pa àbúrò wọn ẹ ti pé bí pa wá gbogbo ń tẹ̀sí fún wa àti ẹ̀ tí wá gbà báyìí ó yẹ fún wa lókù wa ẹkú yìí ti gbó ẹsẹ̀ yín dọ̀rọ̀dọ̀rọ̀ báyìí ló yọ ọ́ta yìí sọ fún ìlànà mo ní ẹsẹ̀ yín òkú yìí tẹ́ ẹ sí wò ìta báyìí ló wà ẹ lè bọ́ nínú ilé tẹ̀ wà nú ẹ̀ wàálẹ̀ 20 years ń sì mọ̀ sọ lọ ni kí n kò sí sọ̀rọ̀ tí mo lè sọ lórí kànnì tàfi tẹ bá gbé ẹ̀rí ọ̀rọ̀ yẹn jáde wàláì ẹ gbọ́dọ̀ sọ ni o because mo rí pé àwọn èèyàn wa gan púpọ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa tán sọ̀rọ̀ lórí Facebook gbogbo nípò nínú àwọn journalist àwọn tí wọ́n ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ń blọ́ọ̀gì kò sẹ́nibọ̀dì nínú wọn tó lè béèrè fún justice ẹjọ́ kí lẹ̀ ń blọ́ọ̀gì gan kí lẹ̀ ń sọ̀rọ̀ lé lórí gan kí ni tá à ń blọ́ọ̀gì lé lórí gan
nígbà tí wọn lè rí ẹ̀rí ọ̀rọ̀ proof jáde fún wa bẹ́ẹ̀ wọn lè sọ̀rọ̀ Fáṣọlá tún sọ pé òun rí kámẹ́rà tó rí kò sẹ́nìbọ̀ tó lè sọ̀rọ̀ lé lórí ṣé ẹ fẹ́ kí òkú àwọn ọmọ yẹn lọ bẹ́ẹ̀ ni òkú àwọn ọmọ yìí ò lè lọ just like that ókè ẹ release òkú fún wa afẹ́rẹ́ òkú àwọn ọmọ wọn ní kẹ́ gbé kalẹ̀ olórí ibú ṣe fẹ́ sún jẹ ni ọkùnrin tí lẹ́ ń jẹrẹ èèyàn àwọn ọmọ eléyìí kò ṣe jẹrẹ àbẹ́ ọkùnrin lẹ́ ń ta ọkàn wọn lẹ́ ń ta pààtì ara èèyàn ẹ̀ ń ta orí ẹ̀ ń ta ọrùn ṣé ti Victor sáàsì lára wọn torí tí ẹ ti release ti Tony àti rí òkú ti Tony àwọn òbí ti Tony ti gba òtò hospital lọ́dà pé Tony kú sí ti tiẹ̀ wọ́n ti rí òkú ti Tony ṣùgbọ́n ilé tó wà lẹ̀ ẹ̀ dákun Victor ní orúkọ rẹ̀ jẹ́ kí n bá yín mọ́ play rẹ̀ Victor wọ́n ní kẹ́ ẹ release rẹ̀ ẹ release òkú Victor fún wa sanwó òkú. So now I'm begging the number one man of this Lagos State, His Excellency Babajide Sanwo-Olu. I'm begging you, please. I'm not saying you cause this. You cause it. Please, but I'm begging you, please. We just all what we need the cops. Wọ́n láwọn ní the cops. Ẹ gbókù wọn fún wọn. Victor, Sunday, Ibiama. We just need the cops so we can take him back. And I'm also begging the Nigerian army as well. Please, wherever you guys wherever you put the cop, anywhere, please, we just need the cop of this young man. So we can take him. Wọ́n níbi kíbi tó bá wà wọ́n lọ gbé nǹkan àwọn. That's the only thing we're begging. Now we are begging His Excellency Muhammadu Buhari. Please, if you have any idea, please, we just need the cops. We want to take the cops down. Mr. Babajide Sanwo-Olu, His Excellency Babajide Sanwo-Olu, once again, I have to speak to you to the language you understand. Ẹjọ́, ẹ̀dá, níbi ẹjọ́, ẹ bá mọ̀. Ẹ̀yin lẹ pa kí ló tí bọ̀bọ̀ yìí pọ̀rọ̀ sọ báyìí ẹ̀yin lẹ pa wọ́n náà. Wọ́n fẹ́ rókù. Ẹ kó ṣì lọ. And for those who said it's a lie, it didn't happen, well, I don't have much to say about that. Ṣé ẹ ti gbọ́? I will say that. Ní olórí ibú dédé èèyàn kan kò bóyá bá tún fẹ́ kú ńkọ́. My conscience will judge before you. Thank you. Once again, my name is Victor. Thank you. Ń re ènìyàn tó kú nù ọmọ tó kú nù Ọlọ́run ó bí yín o bọ́ ìyẹn ni o ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù kúnlé àbíyamọ ẹ bẹ̀rù ọjọ́ àti sùn ẹ bẹ̀rù kúnlé àbíyamọ ẹ ronú ọjọ́ àti sùn ẹ ń wò wípé agbára wà lọ́wọ́ yín lénìí ẹ̀yin ò mọ̀ wípé tó bá di ní ọ̀la agbára tó wà lọ́wọ́ yín a lè gbà fún ẹlòmíì ẹ pa àwọn ọmọ ọlọ́mọ dànù tán ẹ tún wá dúró nídùú pé kò ṣẹlẹ̀ ẹ wá máwọn òkú torí pé ẹ fẹ́ clean ẹ kó lè clean dáadáa pé kí gbogbo nǹkan tẹ́ ṣe yẹn kó lè lọ bẹ́ẹ̀ ẹ wá gbókú àwọn ọmọ ọlọ́mọ ẹ dákun ẹ kókù wọn lọ ẹ abẹ́rẹ́ rí nǹkan ṣe ni wọn ẹ pa wọn tẹ tún wọ òkú lọ wọ́n ì tẹ́ dájú ní lúlu yẹn náà ẹ tán bá dé ń ṣèkà fún wa lórílẹ̀‐èdè bòmí a máa nítorí pé àsí nílùú wa ṣé torí pé àkìí ṣe country yín lẹ́fí ń ṣe báyìí so gbogbo nǹkan tẹ́ ṣe yìí àwọn náà ti rí everybody ló ti rí gbogbo nǹkan tẹ́ ṣe yìí ẹ ti jẹ́ kí gbogbo wọn kórìíra wa ó tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó pé wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀ wọ́n tiẹ̀ tún wá kórìíra wa mọ́ wọ́n tiẹ̀ wá gbá tiwa mọ́ wà ní wọ́n tiẹ̀ wá láìkí wa mọ́ rárá tán bá fẹ́ wíìdì tí wọ́n máa halẹ̀ mọ́ wa ni pé sẹ́ẹ̀ máa lọ lu yín bóyá kó o padà sílùú ẹ wọ́n bá fowó owó tó yẹ ká àgbà tẹ́lẹ̀ ta tẹ̀ ń fara mọ́ wọ́n tẹ̀ tí wọ́n tọ̀ tí wọ́n bá wa dínkù torí pọ́n ti mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa ní ìṣó kọjá rìtìrìtì ẹ dákun torí ẹnu ẹ rìlíìsì òkú fún wa òbí wọn náà fẹ́ rókù Sanwó-Olú kó òkú kalẹ̀ ibo ló kókù lọ kọ̀mándà olójú dúdú kókù kalẹ̀ òkú tó wọ́ lọ dákun kó òkú padà àwọn ẹbí làwọn fẹ́ rókù àwọn ọmọ àwọn kí ló tẹ̀ burú ná ẹ̀yin olórí burúkú mọ́ ṣàǹfààní ẹ̀yin tí Ọlọ́run máa ṣe ìdájọ́ fún yín láìpẹ́ láì dìnà wọ́n gbowó fún ẹ bí wọ́n fún ẹ kódà kò sí iye tọ́rọ́ tí wọ́n bá fún ẹ ó máa fi wo àìsàn ni owó kókó tán bá fún ẹ lórí pé kó o lè fi dìfẹ́ǹdì èèyàn wípé ọmọ kan kò kú níbẹ̀ yẹn pé gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn pé fọ́tóṣùtì ni ó máa fi wo àìsàn ni gàrà tó sùn ẹ ni tí n bá sọ fún ẹ mi ìráyè ti anybody yín ṣùgbọ́n tí n bá fún ẹ tán lẹ́ẹ̀kan ṣoṣo wàlẹ́ wàá ya wèrè ni níwọ̀ ọ̀dájú èèyàn burúkú yìí ọ̀dájú ọní fọ́tóṣùtì ni kò sẹ́ni kankan tó kú tí ì bá jẹ́ pé wọ́n jẹ́ ìkà ọjọ́ ọ̀dájú abiyamọ wọ́n kó ìbọn lé àwọn ọmọ ọlọ́mọ lórí ibẹ̀ yẹn wọ́n dẹ̀ ń pa wọ́n bí ẹ ń pẹran wọ́n yìnbọn fún àwọn ọmọ ní ìkùn ṣé gbogbo àwọn tó wà lọ́sípítà yẹn ṣe photoshoot náà ni ẹni photoshoot ni photoshop ní gbogbo ẹ̀ photoshop ní gbogbo ẹ̀ irọ́ náà pa bọ́sẹ̀ lé ẹni irọ́ náà pa ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ìyá Tóní jáde o ìyá Tóní ti jáde wọ́n dẹ̀ ti sin òkú ti Tóní àwọn ọmọ mìíràn tó ti ń jáde ẹgbẹ́ ẹ̀ nìyí ó ní journalist ló
ó lóun wà níbẹ̀ níjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn tán ní kò ṣẹlẹ̀ ó lóun ò ní nǹkan kan tán fẹ́ sọ tó lójú àwọn ni wọ́n fi ń wọ òkú sínú inú mọ́tò lórí burúkú pọnpọ́n tí wọ́n gbé wá ibi tó ẹ̀yẹ lórí burúkú dé ẹ tún gbé pọnpọ́n wá tẹ́ fi kó ẹ tún gbé pọnpọ́n wá tẹ́ tó fi kó òkú so that kẹ́lẹ̀ fi clean ẹ̀ pàtẹ́ wá rí pé ìkùn yẹn ti jẹ sẹ́ta ẹ wá lọ sun léṣẹ́ ẹ̀yin níná ẹ̀yin lẹ́jọ́ léṣẹ́ ẹ̀yin náà fúnra yín ṣùgbọ́n tẹ́ ẹ bá mú owó wa tẹ́ ẹ lọ́ fi ń kọ́ padà ayé yín ó mọ̀ bàjẹ́ o ẹ mọ̀ fowó wa kọ́ padà owó tẹ́ ẹ fi ṣe náà fún wa kẹ́lẹ̀ fẹ́ máa lọ fi kọ́ òrìẹ́ńtà wèrè kan owó tẹ́ ẹ bá wa fi ṣe títì kẹwàá lòun lè fẹ́ máa lọ fi ṣe LTV kan wèrè kan owó tẹ́ ẹ nílẹ̀ lọ fi ṣe padà Buhari àbí kí náà kókó ẹ wo iṣẹ́ tiẹ̀ ń ló dùn jù láyé àṣọ tiẹ̀ ti kú àṣìwọ̀ kọlọ̀ wà ń bẹ̀ jù bírì títí ẹ ń bọ̀ so ọmọ àlè ní ọ́ tó wá ń dẹ orílẹ̀-èdè wa láàmú àbí ọmọ àlè tó ń dẹ orílẹ̀-èdè Nàìjíríà láàmú ìwọ Sùdánì lásán tó ń dẹ orílẹ̀-èdè wa láàmú ì ń bọ̀ lórí ti tiẹ̀ sẹpẹ́sẹpẹ́ lọ́rọ̀ tiẹ̀ torí pé mo máa ń fẹ́ ní ẹ̀rí mi dáadáa torí kò possible àtúngbọ́pọ́n lọ́wọ́ fẹ́ yàn kan ṣé bàbá tó ti wọ́ tán ṣé Buhari original gan so possible kó ló fẹ́ yàwó jùbìlì tó fẹ́ fọ́mọ ní Nàìjíríà ẹ̀sìn tiẹ̀ wẹ́rẹ́ ni mò ń bọ̀ wá bọ̀ ìyá tiẹ̀ pẹ̀lẹ́ ni wàhálà pẹ̀lẹ́ ni ń bọ̀ pẹ̀lẹ́ ni ìyá tiẹ̀ kí ni sọ̀tọ̀ ìyá tiẹ̀ ń bọ̀ ò ní ṣerú ẹ̀ mọ́ tó bá ń gbọ́ ò ní ṣerú ẹ̀ mọ́ ò máa ní ṣerú ẹ̀ mọ́ ò ta lélẹ̀ ẹ má kọ̀ mí má pè mí ẹ̀yin ìka burúkú yìí tí ìbá ṣe pé ẹ̀yin ya ìka níyìn náà. Here is the real story of the Lekki massacre. Mo bá yín gbé dé ntẹ́ mọ́ jẹ́ mo gbé ntẹ́ mọ́ jẹ́ dé ẹ̀yin olólùfẹ́ Tenny ọmọ ológo Tenny Blogsnare ẹ má bínú ẹ kú mọ̀ pé tìyín náà ni mo fi ń gbé tèmi lárugẹ bí ò bá sẹ́yìn kò lè sé mi ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dénú ni o kì í sá àwọn tán kàn wá wú pa àwọn fẹ́ wá wo ẹ̀sìn ara wọn o ẹ̀yin olólùfẹ́ Tenny ọmọ ológo Snare mo tún ti bá yín gbé mi dé ẹ tún gbẹ́rìí eléyìí àwọn ẹ̀rí mi tún ní o lórí ọ̀rọ̀ Lekki tó gèètì náà ní o ẹ̀yin tẹ́ ẹ lẹ́nìkan kò kú wọn rèé o a tún ti gbé mi dé ṣe bẹ́ẹ̀ nìkan kò kú Lekki tó gèètì ṣe bí Photoshop ń gbogbo ẹ fẹ́ kú ẹ fẹ́ la àṣírí yín gbẹ̀mgbẹ̀m ló ń tú síta. Tí Facebook gan bá fẹ́ fi orí burúkú tó bá lọ ṣe wèrè. October 2020 at about 6:50 p.m. was meant to be an obscure future chronicle that Lagosians and indeed the world was supposed to look back on in 30 years and ponder if indeed anything at all actually happened. Misinformation circulated the internet, clouding fact to the point that to date there are some who cast aspersions on anyone who actually reports that anything other than scare tactics by the Nigerian military to move troublemakers out of the way of the Lekki toll crossing happened. Tonight, Watchman News will attempt to cast aspersion on the aspersion casters and put to bed any notion that only one person died that fateful night. In an exclusive interview, I sat down with a Lekki massacre survivor, and what he had to say was damning. Not only that, but he had verifiable video evidence of dead bodies that were shot by the Nigerian military. What we are about to show you is footage from his mobile phone taken after he played dead as SARS officers beat him to a pulp. Yes, you heard it, SARS. The rogue special policing unit of Nigeria that these youths showed up to protest against under the banner #EndSARS allegedly showed up in Helix buses to finish the job that the Nigerian military started. Hey, sorry. Stay Anonymous has agreed to share the Mo fẹ́ kí kẹ́ gbádùn ẹ̀ dáadáa ni o. Ẹ má bínú o. Other supporting videos. Mo fẹ́ ká jọ gbádùn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ dáadáa. Anonymous was there the whole night. Ẹ má bínú. And will share his story of survival, plus a message of hope for fellow Lagosians.
Share, You share, may share. see some disturbing images and videos during this Ẹ jọ̀ọ́ ẹ bá wa broadcast. share síta mà. Viewer discretion advised. So, thank you so much for joining us for this interview today. I just want you to walk us through what happened at the Lekki toll crossing. But before you do, just give us a backstory and tell us quickly who you are and what you do. Yes. I'm a graduate of National Open University. So I studied criminology and I work as a bouncer. Walk us through, I know it was a tough day. Walk us through exactly what happened. You were at the Lagos protest of young people. What happened at the Lekki toll crossing? Yeah. On Tuesday, we're at Lekki Toll Gate for our usual peaceful protest. And I was there with my colleague to make sure everything went peaceful and coordinate everyone there. And you were acting as under your role as a bouncer. Yes. Please walk us through what happened that day. Yeah. So we received an info that the army, they are having a movement called Crocodile Smile. Right. Called Crocodile Ẹ máa bá wa kọ síbẹ̀, justice for them. We need justice. Our thought was, oh, they're coming there to see what we're doing. Because since we've been having the protests, the army has not been coming there. So we have no peace with them. So our intention was, okay, they're coming to see what we're doing, and when they come, the protest doing what we're doing. I'm not. Because prior to the time the army got there, Mo ṣe rìkọ́ọ̀dù kínní yẹn ni ẹ má the bínú. Lagos state government sent some people to come down there to disconnect the CCTV, the camera and the light was being disconnected. Okay. So once the toll light and the CCTV camera cut, how did you all see? Facebook be careful o. With our phones, our torchlights and everything. Okay. And there was a drone in the sky that was trying to video everything. It was trying to capture everything going on. And the drone, was it your drone or was it a military drone? Thank you for writing it. We need justice now. Please, justice. That was how they were able to capture the military shooting at us. Okay. So what happened next? That the military head was denying that it was Photoshop. Honestly, it is true because up to this morning before I came here, I even got analysts, people that have analyzed the various videos that we are cropped, that what we call it, that we are Photoshop put together. Orí ẹ burú. If not because I'm not permitted, I would have forwarded it to the account. That video was Photoshop. Seriously. So anytime I remember that speech, I cried. Wow. The video was Photoshop. Later in the evening, around 5:05, the military were coming with full force. They started shooting from the first entrance because there were like 7 to 6 bouncers stationed at the entrance. So when they were shooting straight bullets, so everyone had to like run for their life. Some bouncers jumped into the river, and the bike men there, and some people selling stuff around them. They had to run for their life. Jump into the river and run away in order to avoid the bullets. And they were shooting, they went straight. They didn't even wait to see what was going on.
Their intention was to shoot, was to kill protesters. That was their intention. Because there was no communication, there was no conversation. Like, oh, what's going on there? This is no conversation. They were just shooting straight. Shooting. So they weren't shooting in the air to just scare everyone. This They were was shooting straight. They were not shooting in the air. They were shooting straight, aiming to kill. So when they got to the protest ground, they were still shooting. They shot a lot of bullets that we took some of the shells. They shot a lot of bullets and they killed and injured a lot of protesters. But we held our ground. Because I later joined the protesters. We held our ground with our flag singing the national anthem. If they are going to kill us, let them kill us all. They are not going to back down. We are not with weapons. We are unarmed, and they're shooting us. they're shooting at you, they open fire. How many people would you say died when the military came in and opened fire? Yes, like 4 to 5 people died. Yes, and several were injured. The Nigerian governor, the Lagos governor, came out that there were 27 people injured and only 1 death. That's a big lie. Because when the military came, we had to took the dead body to their feet. After they stopped shooting straight, they were now shooting up. Before their commandant came in, we took the body of the dead protesters. We took it to their feet, which was the mistake we made. So you picked up these dead bodies and you dropped them at the military feet for them to see what they've done to unarmed people. Ṣé gbọ́rọ̀ tó sọ níbẹ̀ yẹn nígbà tí wọ́n ti ń pa àwọn tán tí wọ́n ṣòtì àwọn bẹ́ẹ̀ yẹn àwọn wá gbé àwọn dead body yẹn àwọn lọ gbé síwájú wọn nígbà tí commander dé nígbà tí definitely commander olórí burúkú tó lójú bí ojú olórí burúkú yẹn wà ń bẹ̀ tó wá ń parọ́ pé photoshoot ni wọ́n ṣe photoshop ni wọ́n ṣe ìrandíran máa jẹ ìyà ẹ̀ wo ìrandíran títí dé àrọ́mọdọ́mọ ẹ̀ ìbọn náà máa fi pa gbogbo ìdílé ẹ̀ ò ní bọ́ nínú ilé tó wà ní àtiwọ́ àti Sanwó-Olú ẹ̀ ní bọ́ nù ẹ̀ gbogbo èyí tẹ̀ mọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí títí ìrandíran yín ọ̀bẹ ìgò àdá ìbọn náà máa fi pa yín bẹ́ẹ̀ ṣe pa àwọn ọmọ yẹn ní ikú gbígbóná bí wọ́n ṣe kú gbígbóná ìrandíran yín máa ikú gbígbóná ni so commander wa mi ṣe gbọ́ tó ń sọ ó ní because wọ́n ní láti fi nǹkan bo ọmọ yẹn lójú torí pé fún kíni ó ní òun ṣe à ń pé DJ Street náà sọ̀rọ̀ yẹn wípé àwọn lọ gbé òkú yẹn síwájú ẹ̀ wọ́n léèyàn mélòó ló kú èèyàn 5 àìmọye àwọn tó ti ní injury bíi 27 bíi ìkọ ló ti ní ọgbẹ́ lára àwọn wá lọ gbé òkú yẹn síwájú wọn wọ́n ní mistake táwọn ṣe nìyẹn wọ́n tún pa àwọn again. Protesters, peaceful protesters. The only thing we had on ourselves was our flag and our voices. That was the only thing we had. And how did these military officials respond to these dead bodies being dropped in front of them of unarmed young people? And likely men and women were among the dead, or was it mostly men? Yes, men and women were among the dead. They didn't show any remorse. Instead, they were still intimidating us, shooting in the air, as if nothing had happened. Because they were trained killers, like nothing had happened.
So when their commandant came, because later their commandant came, because we sat on the floor, we heard a hand that we are moving nowhere. That if they are going to kill us, let them just kill us all. Let them just kill us all. So when their commandant came, the commandant came to address us. That, oh, there's curfew, that we need to move away, that he didn't instruct them to shoot at the protester. He only instructed them to shoot in the air. So the commandant came later on, and he said that he didn't order them to shoot to kill. He only ordered them to shoot in the air, to shoot to scare. Yes, that was what he said. So did anybody get reprimanded for disobeying the orders of the commandant? None. Instead, the army denied that the video was photoshoot, that no army came to the protest ground. It was so ridiculous with all the evidence. They thought we are dumb. They thought we didn't know what we're doing. Wow. Trying to play on our intelligence. Seriously. Something that there were a lot of eyewitnesses there. Wow. Honestly. So later the commandant received a call. And he asked all his men to move away from there. And they took all the corpses who took to their feet and dropped them inside their van and left. They just carried the corpses, bundled them in a van, and left. Yes. And they left immediately. So later the ambulance came to take the injured to the hospital. So they took like roughly 11 to 15 injured people. The Nigerian military left with 5 corpses, Yes. and then the ambulances came to deal with the injured. Yes. Now, did they take any of you to hospital, or did they just deal with you on site? No, they took them to hospital Okay. because they had gun wounds in their system and their body. And then what happened next? So after the ambulance left, the SARS officers came with 3 buses. So the very SARS that you were protesting, SARS that are the Special Anti-Robbery Squad, that Yes. the reason the protest started in the first place, were Yes, they were. The reason why we're protesting, because that unit is something else. They've turned the unit. They've lost their primary assignment, which is to combat armed robbers. They're after guys looking good, dressing well, using iPhone. That's what they've been doing. And if you do not allow them to check your iPhone, they'll gun you down. Because I think they were given license to shoot. But to our knowledge, we've been told that since since the protest, SARS has been disbanded. Is that true? That's a big lie. That is what they've been saying since 2017. 2017 they said it, 2018 they said it, last year they said it. And they're saying the same thing this year. What we're asking for is action to be taken. These officers walk around with POS. They have POS machine. POS machine. They have a point of sale machine Yes. to do what? To collect money. If you've been caught with iPhone or you're using an expensive gadget or using an expensive car. Right? Because they'll threaten you, they'll brutalize you that if you're not going to do, they're going to shoot you. Oh my goodness. And in order for you to save your life, you have to do what they ask you to do. Some will even take you to a POS machine to withdraw. Some will even tell you that they will see Bitcoin if you don't have cash. So many brutality. They've misused because they were giving weapons. So SARS show up at the protest against SARS. What did you feel at that moment, knowing that the very people that you are protesting against, your government Yes. has been disbanded, showed up after the military, which really was the first wave, came in and shot young unarmed protesters, carried them away,
only to deal with. I was so terrified and disappointed in our government. So terrified and disappointed in our government that they will never change. They have no regard for human life. They have no regard for the citizens. I was so destabilized that what? So these people are still operating. These people are still operating after they told us that they're being disbanded and everything. Wow. And what happened when SARS showed up? And the most funniest thing, what we're fighting for is still going to benefit the police. We're shooting at four, sitting in a circle. We sat there in a circle, I was in front. Approximately how many of you were left during this time? You know, the military left. The military's left. The second wave has come in SARS. You're about 200 left? Yes, 200 left. And from what side did it go down to 200? Before we were up to like 800 or 1,000. When the military came. Wow, down to 200. So SARS really came to get rid of the rest of you. Yes. So when they were like 2 feet away from, they were like 2 feet away from where we were, they shot tear gas, like 4 tear gas into our midst. 4 tear gas into our midst. And the tear gas was so powerful. So we're trying to take cover. Before I could stand up, 8 policemen gathered there. And they were hitting me with guns, hitting my head that we are going to kill you, you are going to die. You will die today. That was their statement. You will die today. Sabi protest. You will die today. So I had to fall down and pretend as if I was dead, truly. Now to avoid to be shot. So I fell down as if I was dead. When they saw that he's dead truly, they're now shooting at other protesters. Straight bullet, shoot to kill. We were shooting them. So I was able to take the 2 pictures of people that died after I was left. So I just have a couple of questions. The ambulance had left. Did the ambulance? Why did the ambulance leave? The ambulance left with the injured protesters. Took them to the hospital. Okay, and so then SARS came in, tear gassed the place, and then killed more people? Yes. And how many people would you say that SARS killed? There were a lot of people, but I was able to snap and do just 2, because those 2 were closer to me. It is only God that has everything to tell you. Look at the people that were together with everything. I've already created everything for us. Okay. Those 2 were closer to me. So and before morning, they took all the dead bodies because nobody could go there to take anyone away from there. They took all the dead bodies because they were shooting to kill anything that moves. They were gunning anything that moves down. They were also at the toll gate and that area all through till the morning. We go kill us in this show. We want to kill. How many people soldier want to kill? Let the killer finish. Fitinubu people. Sawanu people. Let them sit down. Let them know. Let them. We don't go kill us. We go die here. Kill all of us. Revolution. Let them know. Kill us finish. Shooting anything that moves. So I had to crawl to one corner to save myself from being discovered. Because if they discovered that I wasn't dead, I'm sure they're going to burn me down. So you played dead until they left? Yes. Until they left. And they still came back to check if there's still anybody coming back. Because all through the morning, I was still hearing gunshot. Like, gunshot. How long were you playing dead for?
I played there for like 30 minutes before some people came to take me away. Like, they thought I was there trying to move my body. When they see that I was still moving, so they carried me to a corner. It was stars carrying you, or did you know it was help at that moment? No, it wasn't sad. It was people, part of the protesters, that hit somewhere, that saw everything that happened. Right. And so you were taken finally to the hospital. Yes, in the morning, an ambulance came. Like, I posted my video of how I was brutalized and everything, how I almost died on Twitter. So help were coming, people were calling ambulance, called and helped me get an ambulance. The ambulance came in the morning. I thought I was not going to make it all through the night. I thought I was going to die. That was why I made the video that even if I did not make it, let it be known that I died a hero. I wasn't a coward. I died fighting for our freedom. So it was in the morning, the ambulance came and took me to the hospital, where my head was stitched, my injury was being treated, and even the hospital, they were scared because they had an info that the army and the police are going to hospital to finish up the protesters in order for there not to be any witness. So they had to let me go on time. They just gave me a few drugs. Though my treatment has not been completed, they just gave me a few drugs that I have to move on time. Because my face is everywhere. And they might be looking for me to kill me because they knew I had some evidence on me. And we're dealing with a very, very serious government that don't give a damn about the life of its citizen. They don't care. And which is so bad. Because these people that they're killing, because these people in government, they have their children, and these policemen, they have their children also. They have their children and everything. And they've forgotten that what they do to other people, and karma is going to do it back to their family. How did you feel knowing that you were at a protest against stars? Yes, I feel happy that we finally could speak up. The youth could speak up with one voice against this brutality, because the brutality has been happening for a long time. It has been going on for a long time. I don't even mind, because my ex-dad was a police officer. He died. He died in service. So I was so happy that, yes, we're standing against police brutality. And it's unfair. It's unfair. Because there was a time during the lockdown when there were curfew. During the lockdown, when curfew was 10 o'clock, policemen will come out around 8:30, 9 to raid people. When it's not even yet time for curfew, they'll raid people, lock them up, and ask them. So this thing is not yet time for curfew. They'll tell you police is not your friend, it's your friend. Right. The brutalizing has been for long. So this the COVID curfew was a good option to exploit a lot of people by basically telling them curfew's at 10, but they come out at 8:30 and get money just permission to go into curfew. Yes. Wow. I can pinpoint a station at Mushi. There was Like Olos station. there was the Olosun police station. there was the Yes. police station that was doing it. Yes. They were known for those notorious acts. You can, if you can go to Mushi, you can ask anybody in Mushi there. Olosun, there are policemen are known for that such act. Such act. They're known for such acts. You know, And they have been doing it. That no one is going to hold them accountable for it. And they believe, oh, they have all the power because they are with weapons, they are police, and no one is doing anything. as you know, has also been, like you, very courageous, extremely brave. He is
in fear for her life as well and on the run. I heard you were with her during the incident. Yes, I was with her. Because our picture was posted that night that if they say that to shoot her at sight. So her picture was circulating as shoot to kill. Yes, shoot to kill. So we are trying to protect her that no, nothing is going to happen to you. We are in this together. We are in this together. Because she did live video when the military came. Live video of everything. Yeah. Yeah. So she was their number one target then. Obviously, you are in fear for your life, and rightly so. Why agree to do this interview? I agree because I want the whole world to know what is happening in our country. We need the intervention of an international body to come to our aid. Because we are tired of this oppression. Because I doubt if we are practicing democracy in Nigeria. Honestly, this is not democracy. This is not democracy at all. It's far, far from democracy. And the only people that can help us are the international aid. They are the only people that can help us, that can speak to our government. They are the only people. Because we, the citizens, tried our best. Instead of them to listen to us, they keep oppressing us, keep intimidating us, keep killing us. And we are not asking too much. We are not asking for the resignation of the president. We are not asking too much. Just for them to reform the police and stop the brutality. I cannot stay in my country, be afraid of using things like, okay, I'm afraid of buying a car. I'm afraid of using good things of life because of police. Police that is supposed to be protecting us that's now turned into our enemy, killing us. Because we're looking good, because we wearing tattoo, because we having dread on our heads. It's not supposed to be so. That is why I doubt if we are the only thing they understand, if you try to argue with them, they'll say you are mad, I will shoot you, I will shoot you. They are used to that statement, I will shoot you, I will shoot you. Imagine. For no reason. Look, what would you want people to know right now who are watching your story, have seen what's happened, and are afraid and intimidated to go out and to make a stand? Obviously, you're extremely courageous, and I don't know where the courage came from after the first wave of killing for you all to sit on the floor with flags up as true patriots and sing the national anthem as a second wave came to gun you down. I don't know where that courage comes from. What do you say to people who are terrified and intimidated, and for them, they would rather go to normalcy than press through? Do you have any encouragement for them? Yes. This is what I'm going to say, my fellow Nigerians, my fellow Nigerian youth. We are in this fight together, and we are not going to give up. Because these have been things for 60 years now, and nothing has ever changed. We call ourselves the giants of Africa. We have the resources, but we are not using the resources. Some people are just mismanaging our resources. How long do we have to stand down and watch all these people spoil our great country, Nigeria? Nigeria needs to be great. We have a lot of potential. We have a lot of resources that should help our youth. And these people are mismanaging them. And we are not going to give up. We are not going to give up until they answer our demands. We are not going to give up because we are the youth of this country. Yes. And we are the future of this country. Ben. The change has to start now. It has to start. We will not stop until we get the change. Ben. Thank you so much for doing this interview with me and for trusting us to tell your story. And
On behalf of everyone at Watchman News, we just want to commend you for your bravery today, and we're praying for you, for your protection, for your families. Nothing will come near or harm any of you. And that I don't care if I'm going to die, because I know they are going to come for me. If I'm going to die, at least I'll know I die as a hero. I know I'm going to die not as a coward, but as a hero. And we'll keep praying for Nigeria, and we'll keep fighting until our country is great again. The death of our heroes past will not be in vain. Nigeria is going to be great again. That I know for sure. Anonymous is a hero, and Nigeria should know that. Nigerians should also know he is still on the run from Nigerian officials for his life, and our sources are doing all they can to keep him hidden. I'm calling on everyone who loves freedom to share this video. You might say, finally, Lagosians are experiencing what northern Nigerians, Middle Belt Nigerians, and indeed Africans have been experiencing for years. Yeah. Pé gbogbo wa la ti gbọ́ nǹkan tí ó sọ látàárọ̀. Bó tilẹ̀ jẹ́ pé inú yín ò dùn, mo mọ̀ pé inú yín ò ní dùn sí pé mo tún bá yín gbé wá. Ẹ dájú gan-an. Ọmọkùnrin tó sọ̀rọ̀ yẹn, nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ó pọ̀ gan. Níbi tó lè dé, ó ní nígbà tó òun ní láti pretend torí bọ̀bá níbi orí, ó ní láti pretend bí pé òun ti kú. Gbà tí wọ́n gbé délé ìwòsàn níjọ́ kejì pé torí because wọ́n mọ̀ wípé òun ní àwọn evidences lọ́wọ́ tó pọ̀, òun ní ẹ̀rí lọ́wọ́ because ẹ̀rọ kan jọ gbé lọ síwájú commander ni. Commander dẹ̀ parọ́ pé èèyàn kan kò kú gbogbo ohun tó ṣẹlẹ̀ Photoshop ni. So commander náà wá bẹ̀ ní ìjọ yẹn, ó wà ní ibẹ̀ yẹn. Débi pé àwọn SARS gan tún wá again. Àwọn SARS tún wọ́n bẹ̀ tán dẹ̀ ti purọ́ pé wọ́n ti fà àwọn SARS yìí sílẹ̀, àwọn SARS tún wá síbẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí n bá ṣe tán máa upload ẹ̀ sórí page mi, everybody máa wò. Àwọn èèyàn máa wò gan. So ẹ̀dẹ̀ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ tó ń parọ́ fún wa. Òkú àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ wọ́ lọ kò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Ṣé fẹ́ ta òkú ni àbẹ́ fẹ́ máa jẹran? Ṣé fẹ́ jẹran òkú wọn ni? Ó ní nígbà tó lè dé, wọ́n tún ń wá ẹ̀mí nǹka, ó ní láti sá kúrò ní hospital. Ó ní láti sá kúrò ní ibẹ̀. Nírú fídíò kan tí mo play, mi ìmọ̀ bóyá mo ní lọ́wọ́ ń bíbá bóyá mo download ẹ̀. Débi wípé àwọn ọlọ́pàá yẹn, àwọn sójà yìí tún lọ sí police, wọ́n tún lọ sí hospital. Wọ́n tún fẹ́ lọ pa àwọn ọmọ yẹn mọ́ hospital yẹn. Wọ́n tún fẹ́ lọ pa wọ́n mọ́ ibẹ̀. Mi ìmọ̀ bóyá mo download ẹ̀. Mo ń bọ̀. Màá fi fídíò yẹn hàn yín. Mi ìmọ̀ bẹ́ẹ̀, kò máa check ẹ̀. Wọ́n tún lọ sí hospital, wọ́n tún fẹ́ lọ pa wọ́n mọ́ bẹ̀ because wọ́n ń wá àwọn ọmọ tí wọ́n wà níwájú wọn káàkiri. Ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn. Ẹ ronú pé ẹ ti jí alágbára lénìí. Ẹ ronú pé tó bá yá, agbára máa kúrò ní ọwọ́ yín. Commander, ó bẹ̀rù Ọlọ́run. Ìrandíran ẹ kò ní sinmi. Inú ìrora làwọn ẹbí tiẹ̀ náà máa kú sí. Báwọn ọmọ yẹn ṣe de ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ tó sọ wọ́n di àgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀ tí wọ́n ń jẹ káàkiri ní ẹ̀bá ògiri. Àwọn ìrandíran ẹ máa jẹ bẹ́ẹ̀ káàkiri ni. Àti àwọn ọmọ tó bí nínú ẹ, wọ́n máa ráre ká ni. Sanwó-Olú, ìran yín ò ní sinmi. Kò sí irú agbára tó lè wà, kò sí inú ẹgbẹ́kẹ́gbẹ́ tó lè wà, inú ògbóni tán lè mú ẹ wọ̀, kò sí bó ṣe lè máa wẹ àgbo tó lójoojúmọ́ kó o máa jẹ gbogbo nǹkan tó lè máa pè fún ọ, kò ní jẹ́ kó o bọ́ àfi tó bá túbá tó tọwọ́ dájú pé o ti ṣẹ̀ níwájú Ọlọ́run. Ìṣẹ̀dá àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n bí torí ẹlòmíì nígbà tó máa bí àwọn ọmọ yẹn, ìrora lẹlòmíì fi bí ọmọ. Ó ní sinmi tilétilé pẹ̀lú nǹkan tó ṣe yẹn, ó ní sinmi tẹ́bítẹ́bí. Bẹ́ẹ̀ ni inú ìrora làwọn bíi tiẹ̀ náà máa kú sí. Kó bí ìgbà ọmọ láyé, inú ìrora làwọn náà máa kú sí. Ẹ tún wọ́n lépa àwọn ọmọ ọlọ́mọ káàkiri, ẹ ń lépa ẹ̀mí wọn kiri, ẹ ń wá wọn káàkiri mọ́ ṣe máa pa wọn. Ó ní bọ́ níbẹ̀. Tẹ́ bá lẹ̀ ní sinmi ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, tẹ́ bá lẹ̀ ní jẹ́ ká sinmi, ẹ̀yin gò ní ìsinmi. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ ní sinmi, ẹ jẹ́ kó ní kálukú túká ká máa lọ. Ṣé wá rí nísìn pé àsìkò tó báyìí nísìn wípé Yorùbá ní láti yapa. So Yorùbá gangan fúnra wa gangan, àwa gan ní láti bára wa sọ̀rọ̀. No going back. Yorùbá máa dúró, gàrà tó sùn ni.
a ní láti break because àwọn people yìí a ní láti mojú òṣìkà a fẹ́ bá Hausa ṣe mọ́ kí Ìgbò máa lọ ká Hausa máa lọ kí Yorùbá dá dúró ká lè mọ àwọn èèyàn burúkú tó bá wà láàrin ọmọ Yorùbá àwọn jẹgúdújẹrẹ àwọn ìka ènìyàn tó bá wà láàrin wa ká lè mọ bá ṣe máa jọ wá ń bí jẹ ọ̀gá báyìí ìran yìí ò ní sinmi bẹ́ẹ̀ ni mo sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ṣe ìka yẹn tẹ́ lẹ́ gbójúgbóyà láti lè dá àwọn ọmọ ọlọ́mọ ní oró láti lè fi ìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ tó pé wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn ẹ̀mọye tó ti graduate tó ti parí ní school wọn ò ríṣẹ́ wọ́n wá béèrè fún ẹ̀tọ́ wọn lágbà tẹ́ ti ń ní wá lára ẹ mú oúnjẹ wa táàtì ẹ̀mọ́ pẹ́ tí ẹ̀ ti kó oúnjẹ pamọ́ ẹ̀ ń kó pamọ́ sínú chọ́ọ̀chì bẹ́ẹ̀ lẹ̀ ń kó oúnjẹ wa pamọ́ sínú kọ̀ńténà ẹ̀ ń kó sínú trọ́ọ̀kì ẹ̀ ń kó sínú tírélà ẹ̀ ń kó sínú ilé káàkiri inú warehouse a máa sọ̀rọ̀ àfìgbà táàsìrì yín tú sẹ́ni pé n tó ṣẹlẹ̀ ló jẹ́ káàsìrì tú ọbẹ̀ èkó tán lọ túlẹ̀ lọ́ẹ́ káàsìrì tú ṣùgbọ́n fún gbogbo nǹkan tẹ́ ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn ẹ̀ ní ìsinmi bẹ́ẹ̀ ṣe ń fi àjẹ wá káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé Nàìjíríà ọmọ Nàìjíríà bá ti lè di pé ẹni pálí wọn lọ́wọ́ báyìí pé Nàìjíríà ni mí wọn kì í fún wa níyì ìlú wo lẹ ti wá kí níyì níbikíbi ẹ ní níyì mọ́ gbogbo bí tẹ́ ẹ ti wọ bàtà ayédèlè lẹ máa fẹsẹ̀ nìdé gbogbo bí tẹ́ ẹ ti níyì dé ní gbogbo àgbáyé lẹ máa tẹ́ dé bẹ́ẹ̀ ló ṣe máa rí àṣẹ ti gún o àṣì àwọn abiyamọ ti gún ẹ rìlíìsì òkú wọn fún wọn ẹ sáà ti pa wọn lọ́mọ kò sí pírọ́blẹ́mù ẹ jẹ́ káwọn òbí tó kù rí ọmọ wọn torí ẹlòmíì tiẹ̀ kúkú ní kúkú mọ̀ bóyá ọmọ wọn kúkú lọ́bẹ̀ kò mọ̀ bóyá àwọn ọmọ ti kú ẹ fòkú àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ fún wọn ẹ jẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ rí òkú ẹ jẹ́ kí ìyá wọn rókú wọn ẹ jẹ́ kí bàbá rókú ẹ jẹ́ kẹ́bí rókú ṣe ẹ rí báwọn ọmọ yẹn ṣe ń sunkún wọ́n ní kẹ́ rìlíìsì òkú Victor fáwọn ẹ jẹ́ kí àwọn òbí wọn rókú torí pé ẹ fẹ́ fòkúlẹ̀ fún wọn ṣé ẹ tún fẹ́ ta kidney níbi tẹ́ ẹ dájú dé ẹ tún pa wọ́n tẹ́ ẹ tún ta kidney wọn ẹ tún ta pátì ara àwọn ọmọ ọlọ́mọ ṣáyé yín bàjẹ́ ni sórí yín burú rí ni só lórí burúkú ni ṣé ẹ ti dájú náà ẹ ṣe dájú bẹ́ẹ̀ náà ẹ pa wọ́n tán ẹ tún wọ́n ń ta ẹ tún ń tẹ ìyàrá wọn ọmọ ọlọ́mọ títí di ìrandíran ẹ Sanwó-Olú ò ní nẹ́sẹ̀mí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ò ní nẹ́sẹ̀mí inú ìyà inú ìṣẹ̀lẹ̀ máa kú sí bẹ́ẹ̀ ni ẹ gbọ́ gbogbo èpè tí ayé ṣẹ́ ní on the 20/10/2020 èpè tí àwọn èèyàn fi sílẹ̀ ní òru ọ̀gànjọ́ ẹlòmíì gbé èpè tiẹ̀ ní aago òkan òru ẹlòmíì gbé tiẹ̀ ní aago mẹ́ta òru àsìkò tí ẹlòmíì tètè ń rí fídíò yẹn bẹ́ẹ̀ náà ṣe ń gbé yín ṣépè gbogbo èpè tí àwọn abiyamọ ayé ṣẹ́ ní ìjọ náà gbogbo ọ̀rọ̀ tí àwọn abiyamọ ayé ṣẹ́ ní ìjọ náà àti bàbá àti ìyá àti ọmọdé gbogbo tán fi ń ṣe àtàláwọ̀ dúdú aláwọ̀ funfun ṣépè fún yín jọ yẹn aláwọ̀ funfun ṣépè fún yín jọ yẹn ó máa ṣẹ àṣẹ ti gàn bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí ẹ rìlíìsì òkú wọn fún wọn o èyí tẹ́ ṣe tó alùbàtà kan ò kì í dárin èyí tẹ́ ṣe ibi tẹ́ bá wa dé náà ti tó gẹ́ ibi tẹ́ bá wa dé ti tó gẹ́ ẹ̀tọ́ àwọn wèrè kan tó wọ́n ń sọ̀rọ̀ wípé photoshop ni sórí gbogbo ìwọ ìṣẹ̀dá tó sọ pé photoshop ni torí àtẹnujẹ torí nǹkan tán mọ́ fún ẹ tó o dẹ̀ gbà tó o dẹ̀ jẹ́ tí n bá ṣépè fún ọmọ ẹ èyí tí ẹ̀ṣẹ̀ ni kò sí kankan ìwọ gangan fúnra ẹ ní ṣépè fún ọmọ ẹ inú ìrora nìwọ náà máa kú sí bọ́n ṣe fi ìdà pa àwọn ọmọ yẹn kán ṣe fi ìbọn báyé wọn jẹ́ táwọn ọmọ mi wà ní hospital tí wọ́n ń pariwo wo ìbọn oró burúkú ni ọta ìbọn jẹ́ torí poison láyé ni ìbọn yẹn tó bá wọnú ara ènìyàn tó bá tú sínú ara ènìyàn tán poison ni kò kí ṣe pé irin yẹn gangan irin yẹn gangan kọ́ ni tó wà mẹ́ bọ̀tí tó wà nínú ẹ̀ poison ni drug burúkú ni wọ́n fi ṣe tó bá tú tán tó bá yọ tán tó bá yòrò tán sí àgọ́ ara ìrora tí ẹnìyẹn máa jẹ tíntíntínní nínú ẹ̀ báyìí lè yọ ní orí tó bá lọ ta sínú ẹ̀jẹ̀ ènìyàn tó bá papọ̀ mọ́ ẹ̀jẹ̀ ìrora tí àwọn ẹnìyẹn ń jẹ níbi tí àwọn ọmọ ọlọ́mọ wà ẹni tó sọ̀rọ̀ yẹn náà ń jẹ ìrora o ṣé bẹ́ẹ̀ gbọ́ ó ní wọ́n rán orí wọn stitch orí ẹ̀ ní ọjọ́ kejì wọ́n rán ní gbogbo ibi tó ti ya lára ṣùgbọ́n ó ní láti sá pamọ́ ẹni pé òògùn ló wà because ara rẹ̀ ò gbélẹ̀ wọ́n ní láti cover gbogbo ibi tó wà yẹn nítorí àwọn olórí burúkú kan mọ̀ lọ pamọ́ ibi tó wà torí wọ́n ń wá káàkiri tó náà mọ̀ pé ó ní ẹ̀rí lọ́wọ́ ìran yín kò ní sinmi. èpè tí ìdílé ń sẹ́ tí ayé sẹ́ èèwọ̀ funfun tú èpè fún yín ó máa mú yín o Sanwó-Olú rìlíìsì òkú Victor Sanwó-Ogbó rìlíìsì òkú Victor fún àwọn tó ní òkú ẹ̀ Sanwó-Olú gbé òkú fún àwọn ọmọ gbé òkú fún àwọn ẹbí ẹ̀ so fẹ́ jẹ wọ́n ni so fẹ́ jẹ òkú ni so fẹ́ jẹ ni eléri ibú ọlọ́run tán ganan ọ̀ ní bọ́ níbẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àwọn ọlọ́pàá olórí burúkú tẹ́ ẹ bá rẹ́rì gàrẹ́ ni ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn ní owó lọ́wọ́ ni ẹ̀ṣẹ̀ wà nínú kéèyàn ń wọ mọ́tò gidi ni ẹ̀ṣẹ̀ wà nínú kó lo fóònù tó dáa jù láyé ṣé ìkan burúkú ni kéèyàn ṣe dread sórí nísìn mo ṣe dread sórí nísìn
ìyẹn ti túmọ̀ sí pé ọmọ burúkú ni mí pé mo ṣe dread sórí nìsín ìyẹn ti mọ̀ pé èèyàn tí ò dá ni mí ó mì pé ọmọ burúkú ni mí ó mì pé mi ò kì í ṣèyàn gidi ẹni tó bá ṣe dread sórí tọ́ọ̀gì ni káṣẹ̀ páwọn tó ń ya tattoo ẹlòmíín láìkè pé as a fashion wọ́n láìkè kankan ya tattoo sọ́ra ìyẹn ti mí ìpọ́nmọkọ́mọ ni wọ́n mi ò lè lo mọ́tò gidi ní ìsìn bí mo ti jọ́mọ kékeré kí n dé nàìjíríà ní ìsìn kí n wá lọ rè wá mọ́tò ńlá gbàǹgbà tó wọ́n jù láyé tírú gọ́vnà yín ń lò kí n lò ìyẹn ti túmọ̀ sí pé bóyá mo lọ sógun owó àbí mo lọ fraud mo ṣe ṣàgálà sí ìsọmọ ọ̀dọ́ ni mo jìyà ní kí n tó rówó mi ni ìyẹn ti wá mì pé bóyá nǹkan kan ni mo ń ṣe bẹ́ẹ̀ dẹ̀ ní ẹ̀yin náà ń lò ẹ̀ ń pe àwọn ọmọlọ́mọ ní olè àwọn ọmọlọ́mọ tó ń rìn lẹ́sẹ̀ títì tí wọ́n ń lo fóònù gidi ẹ̀yin fúnra yín lo fóònù gidi àwọn gọ́fúnà yín pírẹ́sídẹ́ǹtì yín fóònù wo ló wà lọ́wọ́ ọmọ wọn àwọn bíi iPhone 11 ni ọmọ pírẹ́sídẹ́ǹtì yín ń lò àwọn ọmọ gọ́fúnà yín ọmọ fóònù ńlá náà lò àwọn Davido and co iPhone 11 even àwọn girlfriend wọn iPhone 11 ló wà lọ́wọ́ wọn tẹ bá ra àwọn actor lẹ́ni àwọn actress kó là kójú ọmọ kékeré iPhone 11 ló wà ní ọwọ́ ẹlòmíì ṣùgbọ́n torí pé ẹ ráwọn boys yẹn káàkiri nígboro tẹ bá yàjà rí iPhone 11 lọ́wọ́ wọn ẹ máa trẹ́sì ni wọn pé kán máa mówó wá ẹ máa ní kán nìṣó nídìí POS kán gbé POS fún yín tán bá ti láwọn ò ní káàṣì lọ́wọ́ ẹ máa ní kán nìṣó nídìí ATM ẹ ẹ̀dẹ̀ bẹ̀rù àti sùn ẹ wá àdírẹ́sì àwọn èèyàn ẹ ń harass àwọn èèyàn káàkiri lẹ́sẹ̀ títì ṣé iṣẹ́ tán fún yín nìyẹn mo ti ẹ̀rí kan ní Ìbàdàn lẹ́ni tẹ́ bá rí bí ọlọ́pàá lórí burúkú sójà ìwọ́n ṣe ń ṣe fún ọmọlọ́mọ lórí pé ó dírẹ́sì lásán ẹ̀sìn wà nínú pé kí n dírẹ́sì bó bá ṣe wù mí èmi ni mo ní owó mi tó bá wù mí mo lè bọ́ pátá lẹ̀ tó bá wù mí mo lè wọ pátá kò sí nǹkan tó kàn yẹn láyé ẹni bọ́ọ̀dì ńbẹ̀ kọ́ ọmọ yẹn dírẹ́sì ó wọ ọṣọ torí pé àwọn tó wọ̀ kò jẹ́ kò lápá ó dẹ̀ ṣe irun tó gùn sẹ́yìn ẹ̀dẹ̀ mu ẹ̀dẹ̀ ná obìnrin ibo ló ti wà nínú fọ́ọ̀mù yín nínú manual yín tẹ̀ ń kà manual because bẹ́ẹ̀ ṣe wọ́n máa ń ní manual tó máa ń kà o wọ́n ní àwọn manual àwọn tó pẹ́ gbọ́dọ̀ máa kà ní all the times tó jẹ́ wípé ó máa tọ́ yín sí ọ̀nà ẹ dẹ̀ máa lọ sí training ní every week Saturday ẹ dákun gbogbo nǹkan fún yín yẹn kò sí mọ́ because wọ́n ti kó àwọn Boko Haram máàrin yín àwọn x-men Fúlàní darandaran tó ń repent wọ́n ti kó máàrin yín kò sí àwọn tó wà on training ni wọ́n wà láàrin yín that is what ẹ fi ń rà láṣà àwọn yẹn káàkiri ẹsẹ̀ títì tẹ bá àjàrẹ́ lóbi tó ń lọ ẹ máa wọ ọmọlẹ̀ inú mọ́tò ẹ máa fún ní ẹgbàá nídìí lẹ́yìn pa amúlẹ̀ kọ́mà láti pé bóyá a wà ní skul tó yẹ pé yẹn kan léètì ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọlọ́mọ gàtìgàtì ọ̀run máa ṣe ń gàtìgàtì tẹ bá rí fídíò tí mò ń sọ yìí wọ́n mọ̀ nà gẹ́ẹ̀ yìí o wọ́n nà gẹ́ẹ̀ yìí débi pé wọ́n nà débi pé wọ́n tún wá lọ mọ́ àwọn bọ́ìsì wọn wọ́n tún wá ń gé irun wọn ẹ jẹ́ kémi já yín sí ń tèmi sẹ́mi pàṣírí wọn ti tú báyìí àṣírí wọn ti tú àwọn drums wọn tí wọ́n kó síta àṣírí wọn ti tú àti máa rí èèyàn kidnap púpọ̀ irun orí yín lókùn tó fẹ́ máa lò jẹ́ tó bá yín jásẹ̀ wọn tó o bá lọ gbé orí ẹlẹ̀ lásán tí wọ́n wá lọ mú kílíbà o mọ̀ bóyá kílíbà tó wà lọ́wọ́ wọn kílíbà bí àṣèdè Yorùbá wa kílíbà tó wà lọ́wọ́ wọn bóyá o ti ní HIV lára bóyá tani tó ti lé HIV ní tó bá lọ gbé lé irun ẹ lásán tó bá lọ bá ọ fá irun ẹ tó bá lọ kó àrùn kò gbóògùn sọ pé púpọ̀ àwọn Boko Haram náà ti ní àrùn kò gbóògùn lára gbogbo náà ti lárùn ẹ bá àwọn ọmọ Chibok ẹ tí wọ́n kó ń gbà kan náà lọ ṣe pé púpọ̀ náà àwọn ọmọ yẹn ń gbà tán padà dé wọ́n ní wọ́n ti lárùn kò gbóògùn lára àánú ẹ̀ ń ṣe mí àwọn Fúlàní darandaran àwọn Boko Haram tí wọ́n repent ni àwọn sójà tí wọ́n nù ẹ̀ tó bá jẹ́ kí wọ́n gbé ilé ẹ lórí tán bẹ́ẹ̀ fa irun ẹ lásán pẹ́rẹ́ tí wọ́n bẹ́ẹ̀ fa pẹ̀lú kílíbò olórí burúkú tí wọ́n mú wá pẹ̀lú tán mú wá fún ẹ tán fi bẹ́ẹ̀ fa irun tó bá lọ gbà lásán tán tún wá kó irun ẹ lọ ó ti tán fún ẹnu mọ́gbà o ẹ sùrùbò ẹni sójà tó bá lóun fẹ́ nà yín bẹ̀ yẹn ẹ sùrùbò wọn ẹ kóbò wọn ẹ nà wọn bí olórí burúkú àlùfẹ́ pàní kílíbà tó wà lọ́wọ́ wọn ẹ fi fa orí wọn tó bá yẹ pé nítorí fẹ́ máa lò fóògùn owó nìyẹn ẹ fi fa wọn lágbárí ẹ máa wọlé àwọn ẹlẹ́lẹ́ ẹ máa àárẹ̀ ẹ mọ àwọn ọmọlọ́mọ ẹ dè wọ́n mọ́lẹ̀ tó yẹ pé lọ kó oúnjẹ ẹ tú àwọn ọmọ yẹn sílẹ̀ àwọn ọmọ tí wọ́n lọ kó oúnjẹ náà tẹ́ ẹ kó ẹ fi wọ́n sílẹ̀ àwọn tí wọ́n lọ kó oúnjẹ ní warehouse káàkiri tẹ́ ẹ kó wọn ẹ kó àwọn ọmọlọ́mọ sílẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ ẹ fi àwọn ọmọlọ́mọ sílẹ̀ kí ló ṣẹlẹ̀ gọ́gọ́ kí ló dé lórílẹ̀-èdè Nàìjíríà kí ló tà ní freedom of movement gan kí ló tà ní ṣe nǹkan gangan ṣé bí olè gbé olè gbà ṣe bẹ́yìn náà ló lè ẹ̀bẹ́ ilẹ̀ kọ́kọ́ kówó wa mi tẹ́ni ejò kó wa mi kí ló tún ṣẹlẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ náà ṣé bẹ́yìn ilẹ̀ kó pamọ́ àwọn olórí burúkú wọ́n fẹ́ máa ta oúnjẹ yẹn ni o pẹ̀sẹ̀ wọ́n fẹ́ máa ta ẹ ní bẹ̀rù Ọlọ́run ẹ ronú ojú àti sùn ẹ ti gbàgbé pé Abba Kyari tó ṣe bí olórí burúkú títí ó ti kú só ti jí mọ́ gbogbo rẹ̀ tó kó pamọ́ sóko lọ kí wá ní èrè sẹ́ rẹ abáyọ tí Bíbélì fi ní wá ti sọ̀rọ̀ fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run tí o gbowó tó ní sóko lọ sọ́run olórí burúkú nìyí sanwó gbó olórí burúkú nìyẹn olófò nìyẹn kí ló fẹ́ ṣe fẹ́mi gbójú mi kò ní yẹ gbókù àwọn ọlọ́mọ fáwọn ọmọ ọlọ́mọ
ìwọ ń parọ́ fún àpòkù kankan òkú ẹnìkan kò òkú gbogbo ọtún lẹ́nìkan ló kú gbogbo ọtún lẹ́yìn méjì ló kú gbogbo ọtún lẹ́rẹ̀ jẹ́ ọwọ́ ń ṣe bí oníkàtàkàtàn onídìí kan gbé lọ sí ọ̀dọ̀ kan lọ tẹ́sítì ọpọlọ ẹ̀wò èèyàn kú ọtún lẹ́yìn méjì ló kú gbogbo ọtún lẹ́yìn ẹnìkan kò kú ẹ̀rẹ́ jẹ̀ mọ́ onídìí kan lọ tẹ́sítì brain ẹ o ta ni ẹ ìwọ ìkà ọ̀dájú mújẹmújẹ olè mújẹmújẹ àjẹ́ mújẹmújẹ gbogbo àwọn ọlọ́mọ sílẹ̀ fún àwọn ọlọ́mọ jẹ́ kí wọ́n rókù wọn kẹ́kọ́ sì dànù ẹ wá ń pariwo àwọn Yorùbá tó tún jẹ́ Yorùbá tèmi tí mo wò pé ẹlẹ́rara ni wọ́n ẹ wá ń parọ́ ẹ wá ń pariwo ní Nnamdi Kanu kí ni Nnamdi Kanu ṣe fún yín Nnamdi Kanu ẹ wọnú ilé yín wò kẹ́ tó máa rojọ́ ẹlẹ́jọ́ kiri Nnamdi Kanu fight fún àwọn orílẹ̀-èdè títí ẹ̀ nìyẹn ó lọ nìyẹn ó fight fún àwọn ọmọ títí wọn Nnamdi Kanu fight fún àwọn orílẹ̀-èdè títí ẹ̀ ẹ̀yin ò lè fight fún tiyín ibo ni leader tiyín wà leader wọn nìyẹn ó fight fún àwọn ọmọ tiwọn ní ọ̀nà kọ́nà ni leader tiyín mu ẹ̀jẹ̀ tiyín orí yín wá burú ẹ wá sùn gbogbo yín wá sùn ẹ wá kọ̀rí sójú kan náà leader tiyín mu ẹ̀jẹ̀ yín Tinubu mu ẹ̀jẹ̀ yín wọ́n pa yín bí ẹ ń pẹran Nnamdi Kanu fight ni níbi tó ní ìtara ọmọdé ó ní táwọn bá ṣe bẹ̀rẹ̀ protest ó ní anybody ò gbúdọ̀ follow àwọn ó ní ẹni sójà tó bá follow wọn ó ní kí wọ́n nà bí kúkú bí yíyẹ ni kí wọ́n rìn jìnnà síbi táwọn wà ẹni sójà tó bá gbé ìbọn sókè lásán pé òun fẹ́ yìn fún àwọn ọmọ bẹ̀ yẹn ó ní kí wọ́n mú kí wọ́n lù lálùpà kò sẹ́sẹ̀ nínú tó sọ it's nice ó wà okay bẹ́ẹ̀ ó fine gan mo gbádùn ẹ̀ báyìí mo top up fún ni ó wà okay sọ̀rọ̀ burúkú ló sọ̀rọ̀ tó dáa ni ẹ̀wá ń pariwo ẹ̀ kí Nnamdi Kanu má ba Èkó jẹ́ kí Nnamdi Kanu má ba ìlú Yorùbá ṣé Nnamdi Kanu ló bá Yorùbá jẹ́ àbẹ́yìn fúnra yín tẹ̀ ń ba ayé ara yín jẹ́ tẹ́ ẹ ró tọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ Tinubu bẹ́ẹ̀ ń ba Èkó jẹ́ ó ń borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ó ló fẹ́ di president kò lè bọ́ síta kó àdírẹ́sì àwọn ọmọlọ́mọ tí wọ́n ń padà nù kó bá wa wọ́ òkú jáde as a good leader nílùú tó jẹ́ leader lé lórí Èkó ń bẹ̀ yẹn ó ní pé kọ́tẹ̀ wá ní pé kì í ṣe ìlú bòmí Èkó ń bẹ̀ yẹn ní gímú ẹ ní tó gèètì tó ń gba owó bẹ̀ ni wọ́n ti pa àwọn ọmọlọ́mọ ó dẹ̀ lè ṣe ìwádìí ayé yín wá bàjẹ́ Sanwó-Ogbó ó ṣe ìwádìí àwọn ọmọlọ́mọ ti ènìyàn ṣé bí mo sọ fún yín níjọ́ kìíní àná mo ní mo lọ sí mọ́ níbí báyìí níjọ́ birthday mi ní September 26 mo lọ sọ ọjọ́ bí mi fóònù lásán ni wọ́n mú mọ́ mi lára níbi tí mo ti gbé ní orí tébù tí mo gbé kéèkì sí gbà tí máa fi wọnú mọ́tò mo bá rántí mo padà sẹ́yìn mi ò bá rí fóònù mi bí mo ṣe padà nìyẹn mo bá sá eré mo ní fóònù mi ti sọnù wọ́n ní pé mo bá ọlọ́pàá bẹ́ẹ̀ ọlọ́pàá yẹn ní pé kí n lọ sí ìdí kámẹ́rà kí n máa lọ sẹ́nu géètì kí n lọ sí ìdí kámẹ́rà àwọn tí mo bá ní ìdí kámẹ́rà jọ yẹn lò bí 3 4 ni wọ́n wà ní ìdí kámẹ́rà nínú mọ́ọ̀ lásán tínú yẹn o mọ́ọ̀ àwọn 4 bóyá títọ̀ bá gbọ́n nǹkan ìyẹn máa sọ́bẹ̀ bí tọ̀ bóyá gbígbẹ́ bá gbọ́n mi àbọ̀n fẹ́ lọ kírun wọ́n fẹ́ lọ ṣe prayer ìmí máa wà mẹ́ bóyá holiday àbí nǹkan kan àbọ̀n fẹ́ ṣe nǹkan kan ìyẹn orú gbúdọ̀ kún kan lọ gbogbo náà mọ́nítọ̀ ẹ̀ wọ́n dẹ̀ sọ fún mi wọ́n ní kí ni question mo béèrè question lọ́wọ́ mi mo ti dá wọn lóhùn pápápá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní type ẹ̀ sínú ẹ̀ irú fóònù wo ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn ibi sáìdì ibo ni mo wà mo ti sọ sáìdì bẹ̀yẹn wọ́n ti gbé kinní yẹn wá lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fi gbogbo bẹ̀yẹn wọ́n hàn mí pé ibo ni mo níbi ni pápápá kò ì pé 20 minutes fóònù mi ti tẹ̀ mí ní ọwọ́ ká máa ní ẹ̀mí èèyàn fóònù lásán mi ń sí ọmọ ìlú wọn o fóònù lásán within 20 minutes fóònù mi ti di ọwọ́ mi ká máa ní ẹ̀mí èèyàn lẹ́sẹ̀ ìwádìí tí kò ní dá fún gbogbo yín gbogbo ẹ̀yin ìjọba tẹ̀wọ̀ lẹ́kọ̀ọ́ yìí kò ní jẹ yín àtọ́ba yín kò ní dá fún yín bẹ́ẹ̀ ni kò ní dá fún gbogbo yín kò ní jẹ gbogbo yín mo sọ fún yín ẹ ṣe ìwádìí tì ẹ ṣe ìwádìí ẹ̀mí èèyàn tì ẹ̀mí màá dá máa pé kì í máa ṣe aṣọ kì í máa ṣe ewúrẹ́ kì í máa ṣe màálù tó bá jẹ́ pé màálù Buhari ló kú Buhari kọ́ kì í ṣe Buhari Jùbírì ni náà Jùbírì ló wà bẹ́ẹ̀ dá kì í ṣe Buhari tó bá jẹ́ màálù àwọn Fúlàní ló kú tó sọnù ẹ wo bó ṣe máa ń dààmú lórí màálù wọn lásán láwọn Haúsá yìí tó bá jẹ́ pé màálù ẹyọ kan ló sọnù tí wọ́n bá dàárín lọ tí màálù yẹn misplay tó miss road àbí kílẹ̀ ń gbélé lèbó tó miss ìkí ẹbí ẹ̀mọ́ ẹmú yìí tó bá kọ̀rẹ́ ti bẹ̀ kẹ́ ẹ̀ lẹ́pọ̀ tí ó bá sí ọ̀nà ẹ wo bó ṣe máa ń ṣèwádìí wọn ẹ bó ṣe máa ń wá káàkiri ká máa wà ní ẹ̀mí èèyàn Sanwó-Olú sí ọmọ títí ẹ lè wà ń bẹ̀ Buhari sí ẹbí ẹ lè wà ní ibẹ̀ yẹn Tinubu ṣé àwọn ọmọ ẹ lè wà ní Lekki toll gate yẹn kí wọ́n yin ìbọn ní ìjọ yẹn kó wá ní pé wọn ò ní ṣèwádìí wọn ọ̀run máa béèrè lọ́wọ́ gbogbo yín o ẹ ṣèwádìí ẹ̀mí ẹ̀gàn fún ní ó pé 14 days ẹ rí ìwádìí tì
ẹ wá fọwọ́ bò mọ́lẹ̀ àwọn wèrè Yorùbá kan ẹ wá ń pariwo ẹ̀yin olórí bú tí ò fẹ́ dá fún yín kankan ẹ wá ń pariwo wọ́n dólé bàbá yín ilé bàbá yín yóò sì wọ́n nájọ́ so ẹ̀mí àwọn ọmọ tó ṣòfò yẹn ó ti lọ nìyẹn ẹ sọ lórí àwọn ọmọ tẹ́mi wọ́n sí òfò dànù àwọn tí wọ́n ti pa ní ìgboro káàkiri tí àwọn sójà yìí àwọn SARS ti pa Isiaka Jimoh tí wọ́n pa l'Ógbómọ̀ṣọ́ ṣé òbí kankan ló bí Isiaka táwọn SARS pa ẹ wò gbà tí wọ́n bẹ̀rẹ̀ SARS yìí tí wọ́n bẹ̀rẹ̀ EndSARS yìí ẹ wo iye ẹ̀mí tí wọ́n ti kọ́kọ́ gbà sọnù láìmọye ẹ wo iye ẹ̀mí tí wọ́n ti sọnù kó tó wá di pé wọ́n lọ sí Lekki toll gate àìmọye ọlọ́pàá ní ìgboro mo rí ọlọ́pàá tó ń sọ pé pa èèyàn 25 ní ojúmọ́ náà fi gbé ọlọ́pàá lórí burúkú yẹn jọ yẹn ó dẹ̀ pa èèyàn 25 àwọn tó bá ṣe wò mí ẹ lọ sórí Tenny blog gangan blog 2 lélẹ̀ ẹ lọ sórí Tenny blog ẹ lọ wo gbogbo fídíò ń bẹ̀ even àwọn show mi tí mo ṣe ní time yẹn during this month ẹ lọ check ẹ mo sọ oríṣiríṣi àwọn evidences ń bẹ̀ ẹ fẹ́ sórí burúkú ni ìkànnì yín níbi tẹ́ ẹ dájú dé tán bá ń wọ ọ̀dájú abiyamọ ìjọba Èkó ni ìjọba Nàìjíríà ni kì í sì ìjọba Èkó nìkan ìjọba Nàìjíríà níbi tẹ́ ẹ dájú dé àwọn tí wọ́n kó oúnjẹ pamọ́ sínú ilé fún yín wọn ò lè fún yín lóúnjẹ ebi dẹ̀ ń pa àwọn ènìyàn dẹ̀ ń sun ẹkún ní kíkorò wípé ẹ tún ti àwọn ọmọlé níbi tẹ́ ẹ dájú dé ẹ fún wọn ní oúnjẹ ẹ fún wọn ní iṣẹ́ ẹ tún gba ọ̀kadà lọ́wọ́ wọn ẹ tún wá mú ẹ tún wá nọ́ọ̀kì wọn mọ́nu lé pé wọn gbúdọ̀ jáde pé torí coronavirus ẹ dẹ̀ pèsè oúnjẹ fún wọn ẹ wá ń fún àwọn èèyàn ní oúnjẹ tí ò ju báàgì kéékèèké báyìí lọ fún street kọ̀ọ̀kan tí ò níye ṣé kán máa pín ní spoon kódà irú kọ́ọ̀pù omi tí mo gbé síwájú yìí tí irú omi yìí kò lè tó ẹnì kọ̀ọ̀kan wọn tán bá pín oúnjẹ yẹn ní street kọ̀ọ̀kan nínú ilé kọ̀ọ̀kan ṣé kán máa fi síbí wọn ni ẹ̀dẹ̀ kó oúnjẹ pamọ́ sínú ilé síbì kan àwọn olórí burúkú yẹn lẹ́yìn kan tó wọ́n ń fáìtì fún tẹ́ ẹ̀ ní ká bírèkì tá a bá break up tẹ́ni kálukú bá pínyà sọ fẹ́ gbọ́ mi wàá mẹ́ni tó bá fẹ́ ṣe burúkú ojú akára wa mú àwọn òṣìkà wọn á lọ ṣé wọ́n tó fẹ́ fáìtì fún Tinubu ṣé Tinubu yẹ ló yẹ nísìn ṣó yẹ ní president tell me let's talk ṣó yẹ ní president Tinubu yẹ ní president gàrá ni bàbá ó yẹ ní president ọ̀run ò ní jẹ́ kó débẹ̀ wojú mi o tó o bá ti débẹ̀ wá pa mí ibi tí mo wà wọn kú ti sọ àdúgbò tí mo wà wọn kan tún ti pariwo ẹ wọn ní ibi kan ló wà ẹ ibi tí mo wà náà mo wà ẹ wá pa mí mọ́ bẹ́ẹ̀ ìjọ tẹ́ bá ti rí tẹ́ bá ka iye irun tó wà ní orí tèmi ìjọ tẹ́ bá mọ iye irun tó wà ní orí mi ìjọ tó bá mọ iye bí omi ṣe ń wọnú àgbọn tó dẹ̀ lè ka iye yẹ̀pẹ̀lẹ̀ àti ìràwọ̀ ojú ọ̀run lẹ máa rí èmi pa torí pé fún kí ni ikú tí n bá kú ìyá àti bàbá tèmi ti gbà kú ni ẹ̀yin ó ti gbà kú ni àfi tó o bá jẹ lórí ilẹ̀ àfi tó o bá rìn tó o bá fẹ́fẹ́ sára tó o bá sọ pé o fẹ́ ṣekú pa mí ọ̀run máa pa ẹni náà ẹni tó bá lóun fẹ́ ṣe ibi fún mi ọ̀run máa dojú ìjà kọ ni bí ẹni náà bá ní ìgbà ọmọ láyé òun ló máa fi ojú sunkún àwọn ọmọ yẹn tó bá try láti ṣe ibi fún mi o fẹ́ sàṣẹmẹ àbó fẹ́ ta ọfà gbogbo tó bá ta orí àwọn ọmọ ẹ̀ ló máa dúró lé lórí gàrà tó sùn ọ ni gbọ́ ìyá mi bàbá tèmi ló kú ní on the 1 December 2016 ìyá tó bí mi tún wá kú ní on the 26 2016 ikú tí ń kú àwọn méjì ti gbà kú nínú ọdún kan náà ní oṣù kan náà gbà kú wo n ò lọ́kọ ẹ̀yin lẹ́pọ́kọ mi yes ẹ̀yin Boko Haram lẹ́pá ẹ̀yin Fúlàní darandaran lẹ́pá ẹ tún pa sí Màdígùrì lẹ́pá sí ní Sanfara so àwọn kú tí ń kú gbogbo ti gbà kú so ẹ má dára yín láàmú ẹ má wulẹ̀ dààmú mi ẹ má dààmú mo tún bí ọmọ tó tún kú so ẹ má wulẹ̀ wá bẹ̀ ẹ̀mọ́ tí ń kú wọ́n ti gbà kú lọ ẹni bá lóun fẹ́ pa mí ọ̀run máa pa tọmọtọmọ gàrà tó sùn ọ ni omi ni mí máa gbé ẹ lọ àbí kò fẹ́ jẹ́ ìyá lájà gbogbo yín ni ẹ pa èèyàn ẹ fìyà jẹ wá ẹ wá máa ní ká mọ́ sọ̀rọ̀ gbọ́ mo sì rántí sìn ni ìwọ tó wá sínú inbox mi tó ní kí n forí kí n dákẹ́ kí n má sọ̀rọ̀ nípa Tinubu mọ́ tó o bá fẹ́ sánkú tó o bá padà wá sínú inbox mi máa dárúkọ ẹ o máa dárúkọ ẹ ni tó bá wá kó bá ní mọ́ dárúkọ Tinubu mọ́ máa ṣépè fún yẹ máa ṣépè fún bàbá ẹ máa dẹ̀ gbé ojú ẹ wá sórí wọ́ mi gara ni máa ró èpèlé lórí ta ni Tinubu òfò gan ta ni Tinubu olórí burúkú gan bàbá ṣe fẹ́ sórí burúkú ni níbi tẹ́ ẹ burú dé bàbá olóòjẹ́ lídà kírétò ń wò mí pàjúdé náà èwo ni ojú burúkú tẹ̀ dẹ̀ fi ń wò mí gan ẹ̀dẹ̀ wà ń wò mí bàbá ẹ̀ pàjú yín dé ẹ̀ pàjú òsì yín dé ẹ̀dẹ̀ wà ń ranjú òsì ẹ̀sùn dúdú bí kúkúrú dé èsù ẹni kan mọ́ dìbò fún ọba Síkínjò ní bẹ́ẹ̀ ṣe jókòó lórí burúkú síwájú kámẹ́rà ní ẹ̀ wá lè jókòó lórí burúkú yẹn lé ní kẹfì àdírẹ́sì ní sọ pé àwọn ọmọ tán pa o ẹ bá wá sí wádìí wọn o ẹ rí wádìí ṣe ẹ̀dẹ̀ jọba ẹ̀dẹ̀ jẹ́ lídà ní Lẹ́kọ̀ọ́ mbẹ̀ yẹn ẹ̀yin ni lídà wọn ní Lagos State mbẹ̀ yẹn àbẹ́yìn kan ní lídà wọn
wọ́n dẹ̀ pààyàn ní onígbèrè yín ẹ̀rí nǹkan kan sọ sí ẹ̀yin náà lẹ tún lọ sọná sí ṣọ́ọ̀bù yín fúnra yín ẹ lọ sọná sí tv yín tvc ẹ̀yin lẹ lọ jiná sí ẹ̀yin lẹ jiná sí gbogbo rẹ̀ ẹ wọlé kí tó gate ẹ bọ́ sí yìnbọn sí gbogbo kíní yẹn gbogbo gíláàsì ṣe fọ́ ẹ̀yin ìka ọ̀dájú èèyàn ẹ̀yin ìka mùjẹ̀mùjẹ̀ Tinubu mùjẹ̀mùjẹ̀ ni ẹ́ mùjẹ̀mùjẹ̀ ni ẹ́ òun mú jẹ láàárọ̀ òun mú jẹ lọ́sàn ẹ̀jẹ̀ ló fi ń mú mi igbó oríyàn ló ń jẹ ohun ìdí ẹ̀sọ́ orí kì í lé wa débi tá ní igbá orí yín ni bàbá yín ni wọ́n fi ń mú mi àwa lóríkì wa oríkì tèmi ni olórí bú ni ọ àgbàyà àjẹ́ mùjẹ̀mùjẹ̀ oṣó ó pa àwọn ọmọ tán ẹ wá dákẹ́ wá ní nìkan kò kú ẹ dẹ̀ ń parọ́ ẹ wá ní photoshoot ní gbogbo náà ṣe photoshoot ni sún àwọn ọmọ tó ń sọ̀rọ̀ ní ìsìnkọ́ òkú àwọn tó wá ń jáde ní ìsìnkọ́ ẹ̀yin ìkà ọ̀dájú èèyàn kan tó wá dúró ẹ̀yin abiyamọ tó jẹ́ pé obìnrin ni yín tẹ̀ dẹ̀ jáde lára obìnrin ẹ wá ní gbogbo nǹkan sọ photoshoot ni kò rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ní ò rí bẹ́ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ sí wọn ló máa ṣẹlẹ̀ sílé yín ẹ sàmí ẹ̀ ìwọ sàmí pé bí ìdílé àwọn ọmọ yẹn ṣe ń sunkún bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ fún ìdílé yín sàmí ẹ̀ kò í ṣe pé mo kàn sọ fún ẹni wọ sàmí ó lè sàmí ni ká yí ọ ẹ máa ara sí àwọn èèyàn káàkiri ní títì ẹ máa fìyà jí àwọn èèyàn ẹ máa wọ̀ dájú ẹ̀yin ìkà burúkú ìkà àwọn mùjẹ̀mùjẹ̀ àwọn abunú ìtọ́ ọyọ́ abunú mo ṣe máa pààyàn ní àwọn ẹ̀sìnmẹ̀ yìí wọ́n ti ń wọ inú ilé wọ́n ń wọ inú ilé báyìí níbi tó lè dé àwọn sójà yìí wọ́n ti ń wọ inú ilé because aṣọ sójà ló wà lọ́rùn wọn wọ́n ti ń lọ kó àwọn òbí wa jáde kó inú ilé wọ́n ti ń lọ kó àwọn ènìyàn jáde kó inú ilé. They are putting inside they put the guy inside the car. They cannot talk in this street or what. They came to carry people in our Jesus. They are here, sisters. I say, God, Subhanallah. You guys need to do your face. No, they are putting inside they put the guy inside the car. They cannot talk in this street or what. This is wickedness. Wọ́n tún wá ń wọ inú ilé láti lọ máa kó àwọn ènìyàn jáde. Wọ́n ń wọ inú ilé láti máa lọ kó àwọn ènìyàn jáde. Ẹ wicked lórílẹ̀-èdè yẹn. A dẹ̀ ní òfin àgbà ọlọ́pàá owó wa náà ń san fún yín láti máa ṣe security fún wa láti máa lè protect wa. Wọ́n san owó wa fún yín ni pé kẹ́ ẹ lè máa protect wa ẹ̀yin ganlẹ̀ tí wọ́n ṣekú pa wá. A ní security bórílẹ̀-èdè Nàìjíríà giant country. Jòhó giant Nàìjíríà ló tóbi jù. A ní iná a ní gbogbo nǹkan a ní nǹkan tá lè fi provide iná ẹ̀ fún wa. Omi ń rọ́ dànù bẹ́ẹ̀ omi tó yẹ kẹ́ ẹ fi ṣe ná fún wa ẹ̀ ń rọ́ dànù sínú igbó. Oúnjẹ tó yẹ kẹ́ ẹ fún wa ẹ wá tì mọ́lé ẹ wá ń sọ wípé oúnjẹ yẹn máa lọ tà ẹ máa ta àwọn oúnjẹ yẹn ẹ tún máa lọ fi gbowó lẹ́yìn gbogbo owó tẹ́ ti kó ẹ̀mí ẹ̀ ní sinmi ìrandíran yín bọ́ ọmọ yín kò sí iye ìwé tí àwọn ọmọ yín bá kà láyé ẹ máa sunkún lórí àwọn ọmọ tí náà ni bẹ́ẹ̀ ṣe fẹ́ káwọn òbí wọn máa sunkún lórí àwọn yẹn èyí náà máa sunkún èyí náà máa jìyà láti ayé yín ni ẹ̀yin àgbà játijàti àti ẹ̀yin àgbà òṣì yìí kí lẹ fẹ́ ṣe fẹ́mi pátápàrà lè mi kò sí ní tẹ́ ṣe fẹ́mi kẹ́ kó ṣì lọ kẹ́ mọ́ràn ojúmọ́ bàbá kí ló tọ̀ wọn ojúmọ́ mi gbójú ẹ̀sán máa wo bẹ́ẹ̀ yóò ṣì lọ yóò ṣì lọ ká lójú òṣì àgbàyà mújẹmújẹ Sowore lọ síbẹ̀ yẹn ní àná tẹ bá rí bí àwọn sójà ṣe mọ ṣe ń harassment man yẹn ní Sowore ní Àbújá mẹ́yẹn lórí pọ́n tó fẹ́ máa protect ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harassment wọn a máa wí tá máa fi ẹ máa lẹ máa shoot èèyàn ká má ti sọ kí ni máa shoot ẹ I will shoot you I will shoot you ó rí yín burú rí ni ṣégbà tí wọ́n gbébọn lé lọ́wọ́ ṣé shoot náà kọ síbẹ̀ fún yín ni gbogbo má ti ní kó bá ti léyìn báyìí kó máa shoot àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní address máa yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní harass máa yẹn.
EndSARS now. What are we demanding? EndSARS now. What are we demanding? EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. We don't have EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. This is not how to do it. So, I am telling you, if you allow me to do it, you people are supposed to do it. EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. EndSARS now. What are we saying? EndSARS now. What are we saying? EndSARS now. EndSARS now. We will pass it. EndSARS now. What are we demanding? EndSARS now. What are we demanding? EndSARS now. What are we demanding? What are we demanding? What are we saying? Come. Why are you right? Are you not the government? What are we demanding? You are a public officer. Who gives you the right to video? Who gives you the right to video anything in your uniform? Have the right to video anything. Are you not the Nigerian government? Are you not the Nigerian government? This is not for. Why are you videoing here? This is not a place to do it. This is not how to do it. So I am telling you, if you allow us to do that, you people are supposed to do it. So how are you going to do it? You want to kill us? If you allow us, I'm not killing you. You want to kill us? Like you kill our brother. Like you kill our brother. You want to kill us? You want to kill us? Hey! Everybody, sit down. What are you doing? Sit down. Sit down. I saw them with so much. But I mean, no. The people carrying my people were killed. For you to come and do. No, don't worry. Calm down. Please, no. Let's go. Please step away from our face. Step away from our face. Step away from our face. Don't mess with our face. Okay.
So come on now. Don't finish our page. We spend a lot of money to do our page. Stop. If the powers, everybody will die. Everybody pull everywhere. I'm not going to meet everybody. And you are going make sure that we live there. Nobody should be afraid of anybody because they are wearing military uniform. Not Another challenge, you. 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 Double challenge, you. Another challenge, you. Another challenge, you. Another challenge, you. Double challenge, Show. Let's go. Hello. No, because I don't know who wants to take my name for anything, and I came here. They make me secretly. They make it What is nonsense? Kí ni tó ní freedom of movement mọ́ ní ìlú táwa lè sọ̀rọ̀ kéèyàn lọ síwájú ibi tí ó ti kọ̀rọ̀ káàdẹ̀ sọ̀rọ̀ kẹ́ẹ̀dẹ̀ gbà wá bẹ́ẹ̀ kò sí ní Nàìjíríà. Kí ni tó eworú eléyìí kó máa bá Sowore sọ kó máa address àwọn èèyàn kó máa ṣe yánmayànmá kó máa sọ̀rọ̀ sí lẹ́nu ọmọ tó lóhun kámẹ́rà ọ̀dẹ̀ ní kókó mọ́ kámẹ́rà wọ́n máa kámẹ́rà yẹn pa torí tí wọ́n bá kámẹ́rà yín àwa táwa ń bí à nílé rí tìlú ẹ́dílọ́tì ayédi idiot àbí kí lórúkọ rẹ̀ ẹlí idiot yẹn tó ń sòsì ọ̀rọ̀ pé social media kan kìnnìkan òpònú ayéradara rẹ̀ tí ò bá social media sáfẹ́ mọ bó ṣe ń lọ ni so kẹ́ ẹ fi pa wá tán sínú jù yẹn nínú zoom bẹ́ẹ̀ yẹn kẹ́ ẹ dẹ̀ pa wá tán sínú zoom bẹ́ẹ̀ yẹn kẹ́ ẹ pa wá tán ká mọ̀mọ́ tó ń lọ ohun tẹ́ fẹ́ nìyẹn so that wọ́n gbé page wálẹ̀ kí wọ́n ṣe gbogbo social media kán má jẹ́ kẹ́ anybody lè blog mọ́ so that gbogbo nǹkan tí wọ́n fi máa pa àwọn èèyàn tán sí Nàìjíríà tẹ́ fi máa sọ wọ́n sínú kóló ní mọ bó ṣe ń lọ kò ní jọ Ọlọ́run ò ní fún yín ṣe kàkà tó fi máa kújọ́ náà Ọlọ́run máa gbẹ ẹ̀mí yín ni ọ̀run máa gbẹ ẹ̀mí ó máa yọ yín kúrò báyìí bí jìgálẹ̀ ọkọ̀ kan ni lẹ́yìn ìkà burúkú yìí níbi tẹ́ wíkẹ́ẹ̀dì dé ẹ dájú léèyàn ẹ worú woman yẹn lọ́njọ́ yẹn ó lóun fẹ́ lọ ra oúnjẹ lásán fọ́mọ ni oúnjẹ ẹ dẹ̀ mú àwọn èèyàn yẹn ẹ tún wá dè wọ́n tún wá mú chain wọ́n tún fi di àwọn míì mọ́lẹ̀. My name is Aishat Mohammed. I live at Alpha Beach, number 32, Dorcas Street. I went to Jakonde to go and buy soup things to cook for my children. I'm a mother of 4 children. On my way going, we met so many soldiers and some voices. So some people are running. When I know I didn't do anything, I didn't run. They said we should come here. We are many. We go to them. They now say we should lie down. We don't know that there is coffee. We say we don't know. Me, I'm going to buy something. Even the money that I want to use and go and buy something is still with me. I show them. They didn't collect the money from us. They didn't even allow us to make call. Islamic people that arrest us, they push us inside the motor. Today, making 6 days. We can't call our family. Nobody know our whereabouts. No food, nothing. And we are more than this. Those Hausa girls, because they speak language to their people, they release them. We begged to, they didn't leave us. They said we should go. We should not worry that they are going to leave us. Today, making 6 days. It's only water that we are drinking. Even the police people, they are punishing us that we are criminal. They even hit gun in my leg. Look at my leg. I didn't do anything. They can even go and find out in my house. I have husband. I have 4 children. They said there is no movement. What are we doing outside? There is coffee. I said I went to go and buy some. They say shut up. We are many. They release some people because those girls are Hausa girls.
They now arrest us, 2 Hausa girls inside we that we are women. We are 8 in numbers. We are 7 that they arrest at Jakonde, which is we ladies, we are 7. 1 lady here at Lagos Island, making us 8. Now we are now 6 in numbers that they packed from that army barrack to this place. The money I want to use and buy soup thing, that is the 1,000 naira I volunteer. We use it and buy food yesterday. Rice 150. This is the remaining change here with me here. Yes, this is my remaining change. Other people here are my witness. They are beating us. When we try to express ourselves that we are innocent, they ask us to shut up. We all cooperate to be praying. That is only prayer that can set us free. So it's only prayer we have been praying. They use the gun nyash to hit my leg here. They hit our head when going inside. They didn't even allow us to talk. They are shouting, you people are criminal. You see people that go and burn police station. And they let the burn police station. They show everything in the television. At least they have to see the people's face that did the work. We are innocent. Please, don't let us just die for nothing. I have a baby. My baby doesn't know my whereabouts. I have husband, 4 children now. They doesn't know my whereabouts. Can you people just tell me what is going on here? Who can tell me all this? Say you know rí bí wọ́n ṣe ń ṣe. Báwo lẹ ṣe máa hùwà yẹn? Ẹ kàn máa dédé kí àwọn èèyàn gìrì. Ṣé yín náà ti rí báyìí ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Mo fẹ́ kémi àti ń jọ sọ̀rọ̀. Ṣé ẹ ti rí bó ṣe ń lọ nísìn? Ẹ gbọ́n tán wí. Wọ́n ní àwọn tí wọ́n kó pọ̀. Torí pé àwọn Haúsá wà lára wọn. Ìgbò wà lára wọn. But títorí wípé wọ́n wá rí wípé àwọn Haúsá yẹn o, wọ́n sọ èdè wọn sí wọn. Wọ́n release wọn pé kí wọ́n máa lọ. Ẹ release torí pé wọ́n jẹ́ Haúsá. Wọ́n ní kán máa lọ. Ẹ ti rí pé wọ́n ti fẹ́ gba orílẹ̀-èdè mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin kan wá ń sunkún pé Nnamdi Kanu. Tó yẹ ká fi ọwọ́ sowọ́pọ̀ kẹ́ ẹ máa wo ìṣísẹ̀ Nnamdi Kanu. Bí Nnamdi Kanu ṣe ń gbé ìgbésẹ̀ nílùú tiwọn tí àwọn ọmọ wọn ṣe. Ẹ̀yin dìdìrín òpònú tó tọ́ mẹ́ títí tó fi graduate tí ọmọ òríṣẹ́. Ìwọ náà ló ń bọ́ àwọn mẹ́. Ìwọ ló fún wọn lóúnjẹ. Ìwọ ló mọ bọ́mọ yẹn ṣe ń jẹ bó ṣe ń mu. Àbí ìwọ kọ́? Ìwọ ló mọ bó ṣe ń jẹ. Ìwọ ló mọ bó ṣe ń mu. Ṣé ìwọ kọ́ ló ń fún lóúnjẹ? Ìyàwó wà ńbẹ̀. Ọmọ kìíní ọmọ kejì ìwọ ló mọ bó ṣe ń gbọ́ bùkátà wọn. Wọn ò ríṣẹ́ o. Inú akẹ́ náà wà o. Ó wá ń sọ̀rọ̀ dìdìrín lẹ́nu. Ẹ̀yin ni màá rí tẹ́lẹ̀ pé ẹ̀yin lè tún máa bú àwọn èèyàn káàkiri. Lẹ wọ́n ń support àwọn bàbá tẹ́ pé owó yín. Buhari Tinubu mọ̀ ní hòtẹ́ẹ̀lì ní Dubai. Kírétì irú hòtẹ́ẹ̀lì tó lọ kọ́ sí Dubai yẹn, kírétì ò gbélẹ̀ sí Nàìjíríà. Kírétì ò kọ́ sí Nàìjíríà. Àwọn tí wọ́n ràn yín, wọn mọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ kú kẹ́ ẹ kú dànù. Gbogbo iléeṣẹ́ pépà pátápátá newspaper ní Tinubu ti rà pa. Kò sẹ́ni tán bíire tó lè sọ̀rọ̀ kó sọ̀rọ̀ wọn bí ẹni náà dá wọn ti ra bẹ̀ pa. Ẹ wo ọjọ́ tí ìyàwó ẹ̀ sọjọ́ òbí lásán ó dẹ̀ ra newspaper odidi ojú ìwé kan wọ́n dẹ̀ ra pa gbogbo ẹ̀bọ́n ṣe ń sí bá ìyàwó ẹ̀ àti kéèkì. Wọ́n náà ṣe knockdown. Ìgbà knockdown tí Fúnkẹ́ Akíndélé ṣe birthday wọ́n mọ̀ lọ arrest ní Fúnkẹ́ Akíndélé. Ẹ̀gbọ́n ṣe arrest Fúnkẹ́ Akíndélé. Bí wọ́n ṣe fi woman yẹn sí ẹlẹ́yà tí wọ́n ṣe sọ̀rọ̀ sí tí wọ́n ṣe fún tó àbẹ́ ìbọn ṣe fún Fúnkẹ́ Akíndélé. Ṣé táìmù yẹn náà kọ́ ni bàbá Tinubu sí ọjọ́ òbí? Táìmù yẹn ni Tinubu sí ọjọ́ òbí ẹ̀. Ṣé Tinubu ò wá sọ̀rọ̀? Ṣé àwọn èèyàn ò pé sí àárín wọn? Ẹ wá ń mú ìdá yín ẹ fi ń pa mẹ̀kúnnù. Ẹ̀yin náà dẹ̀ ń rú òfin tó gé Fúnkẹ́ Akíndélé gbà yẹn ló gé Tinubu. Ta ló ṣe nǹkan kan fún Tinubu? Torí pé kò sẹ́ni kankan tó fẹ́ sọ̀rọ̀. Ẹ wá bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin kan wá jókòó dìdìrìn. Ẹ wá dákẹ́. Ẹ ń ṣe bí ọ̀dẹ̀. Ẹ tún wọ́n báàkì wọn. Sáwọn tó yẹ kẹ́ máa báàkì nìyẹn. Irú àwọn bàbá tó yẹ kẹ́ máa báàkì nù. Àwọn ọ̀dájú. Àwọn tí wọ́n rán yín. Tó yẹ pé tẹ́ bá lè kú kẹ́ ẹ kú ni. Àwọn tó yẹ pé tẹ́ bá lè kú kẹ́ ẹ kú dànù ni wọ́n rán yín níṣẹ́. Ní àárín títì sójà máa harass àwọn èèyàn títì ni. Jẹ́ kí n fi fídíò yìí hàn ẹ́ kó wo bí sójà ṣe ń ṣe fún àwọn ọmọ ọlọ́mọ ní títì. Kó wo bó ṣe ń ṣe lórí títì sórí n tó ṣe fún. Mọ́tò ń bọ̀ o kò tiẹ̀ wò bóyá mọ́tò ń bọ̀ àbí mọ́tò ò bọ̀ rárá. Ṣé rí mọ́tò gbá ọmọ yẹn dànù. Ṣé rí wickedness. Mọ́tò gbá. Ṣé ti rí n tó ṣe fún. Jẹ́ ń bẹ́ẹ̀ tún play kẹ́ ẹ wo n tó ṣe fún. Jẹ́ ń bẹ́ẹ̀ tún play wo nǹkan tó ṣe fún ọmọ yẹn. Mo ń bọ̀.
jẹ́ ń bẹ́ẹ̀ tún play. ṣé ẹ ti rí ó ní kó máa jump kó máa ṣe frog jump lórí títì ìjọba. ṣé ẹ ti rí nǹkan tó ń ṣe fún ọmọ yẹn? ṣé ẹ ti rí mọ́tò tó ń bọ̀ dẹ̀ gbá ọmọ yẹn dànù? ṣé ẹ ti rí pẹ̀lú ìbọn lọ́wọ́? ṣé ẹ rí wickedness lórílẹ̀‐èdè Nàìjíríà? sáwọn amòfin rèé ṣebí tí ẹ bá múyàn ẹ máa mú ẹni yẹn lọ sí àgọ́ ọlọ́pàá ni ẹ dẹ̀ máa lọ béèrè lọ́wọ́ ẹ máa ní kó kọ statement sílẹ̀. lẹ́yìn statement tó bá ti kọ tó bá tọ́ sí pé kẹ́ ẹ release ẹ wá fi sí jù ẹ máa fi sínú sẹ́ẹ̀lì yín. tẹ́ ẹ bá lè fi sínú sẹ́ẹ̀lì ẹ máa fi sínú káńtà. lẹ́yìn ìgbà yẹn wọ́n máa wá gba béèlì ẹ̀ ṣebí 24 hours lápé wọn ò gbúdọ̀ súnmú sẹ́ẹ̀lì yín ẹnìkan kò gbúdọ̀ sún bẹ̀. béèlì dẹ̀ ní free ni kò wá sí béèlì kò sí free béèlì mọ́ láyè sìn pẹ̀lú owó ni. níbi tó lè dé ẹ ń ṣe bó ṣe wù yín lórílẹ̀‐èdè Nàìjíríà. ẹ kó ewúrẹ́ àwọn èèpò ó ti wọ̀ nílùú àdìkámà wa. máa wò ó. You dey see wetin police dey do? You dey carry my battery, abi? For my own road. The money wey you wan make for this road today, if you make am, may I change my name. You no go make am. so gbọ́n tó wí torí pé ó béèrè owó lọ́wọ́ ẹ̀ kò dẹ̀ fún ní owó yẹn wọ́n dẹ̀ lọ rìmúfù mọ́tò wọ́n dẹ̀ lọ yọ bátìrì inú mọ́tò rẹ̀. You dey see wetin police dey do? You dey carry my battery, abi? For my own road. The money wey you wan make for this road today, if you make am, may I change my name. You no go make am. ẹ dákun kí ni ìtumọ̀ gbogbo rọ́bìṣì yẹn kí ọlọ́pàá kan tún lọ rè máa yọ bátìrì inú mọ́tò torí pé wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀ kò dẹ̀ fún wọn lówó wọ́n dẹ̀ yọ bátìrì lọ wọ́n dẹ̀ lọ bọ́ sí di mọ́tò rẹ̀ wọ́n dẹ̀ yọ bátìrì lọ. nǹkan tó ju wá ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn o ohun tá à ń fèsì lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn o. àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti padà nù nítorí pé fún mi ní change díẹ̀ fi fóònù ọwọ́ ẹ̀ sílẹ̀ fi sílẹ̀ wọ́n dẹ̀ máa shut wọn down ní gbẹ̀ wọ́n dẹ̀ máa kú dànù. lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn tẹ́ ń fight fún nìyẹn àwọn tẹ́yìn ń gbìjà nìyẹn o torí àwọn ìjọba yìí ni because ẹ̀sẹ̀ tó jẹ́ pé ẹ sọ fún àwọn ọlọ́pàá ẹ wo bọ́n ṣe ń ṣe fún wọn ẹ wò ó. Can you see what they are doing to him? He is an innocent Nigerian. Can you see? ṣé orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí irú eléyìí ti máa ṣẹlẹ̀ abẹ́bọ̀n ṣe kúnlẹ̀ sí màá nìyẹn lọ́rùn man tó ṣẹlẹ̀ sí ní Amẹ́ríkà níjó ní ẹ wo nǹkan tí wọ́n ṣe ti fún Black America man black tó tán ṣerú ẹ̀ fún lamẹ́ríkà ẹ wo tán tó ń ṣe fún àwa náà ìlú tó adẹ̀ ní òfin ìdájọ́ wà nílùú ẹ wá mú ìdájọ́ yẹn ẹ sọ sínú àpò ara yín ẹ kó ẹran ẹ kó mẹ́ẹ̀nìyàn ẹ kó màálù tó yẹ pé fúnra wọn náà ń bá wọn màálù wọn sùn tí wọ́n fi ń bí wọn sínú ayé màálù ń bá wọn sùn tán fi ń bí wọn àwọn tó yẹ pé kò sí ẹ̀jẹ̀ wọn lára wọn ẹ̀jẹ̀ màálù ni wọ́n fà sí wọn lára wọ́n ti mú ẹ̀jẹ̀ màálù àti ti àgùntàn wọ́n ti rọ́ papọ̀ wọ́n ti fi sí wọn lára wọn ní bẹ̀rù Ọlọ́run mọ́ ẹ wá lọ kó wọn máàrin àwọn ènìyàn tí wọ́n wà ní training àwọn tí wọ́n ti kẹ́ẹ̀kọ́ ẹ wá ní pé kán máa lọ pa wákàkiri ìgboro ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà Buhari ò rẹ́ni ti ṣe sí Jùbírì tó bá yẹ pé lóòtítọ́ ìwọ ọ̀ tí ì kú a fẹ́ kó o jáde fún 10 minutes kó o àdírẹ́sì wa 10 minutes títí tó fún ẹ àfẹ́ fọ́tò rédíò àfẹ́ fọ́tò fídíò àfẹ́ orí news wèrè kankan àfẹ́ kó o ṣe fídíò wàá bọ́ síta ní gbangba báyìí gbogbo àti wọn ṣe campaign fún ẹ tó ló fẹ́ ṣe campaign gbà yẹn lọ so n pò ń lọ láti ìlú kan dé ìlú kan ni ìlú kan dé ìlú kan àwa fẹ́ bó ṣe ṣe nígbà yẹn lọ kó wá lọ láti ìlú láti Àbújá gbogbo 36 states yẹn a fẹ́ kó o lọ lẹ́yọ kọ̀ọ̀kan a fẹ́ bó o ṣe lọ nígbà tó ń fẹ́ ṣe ìdìbò fún ẹ bẹ́ẹ̀ la ṣe fẹ́ kó o ṣe lásìkò yìí kó o wá lọ kó o tún gba Èkó lọ kó o lọ àdírẹ́sì àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn
gbogbo àwọn tó wà ní Ìbàdàn, àwọn tó wà ní Igbo side ní Biafra, àwọn tí ilẹ̀ Haúsá yín kó lọ àdírẹ́sì gbogbo wọn bó ṣe ṣe nígbà yẹn lọ. Àwọn tí ilẹ̀ Yorùbá wá àdírẹ́sì wa bó ṣe wá nígbà tá fẹ́ dìbò fún ẹ wọlé. Bá ṣe fẹ́ nìyẹn, bó bá jẹ́ pé lóòótọ́ ìwọ kọ́ ló wà ń bẹ̀ o. Torí àwọn máa pé ìwọ kọ́ ló wà ń bẹ̀, wọ́n ti ní ìwọ kọ́, Jùbírí ló wà ń bẹ̀, kó ṣì lọ. Ràn ju òṣì mọ́ mímọ́. Báwo Sùdánì ṣe máa pàṣẹ lórílẹ̀ rẹ̀ bàbá tèmi? Sùdánì á máa pàṣẹ nílé bàbá tèmi. Sùdánì tèmi máa fún ìgbàanú bíbà ẹ̀. Tán máa ṣe yes ma yes àfẹ́mi tán máa respect mi títì. Sùdánì ló wá di president tó wá halẹ̀ tó ń pa gbogbo abẹ́ ẹ̀ ń pẹran. Ó tún wá fẹ́ gborílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́. Ní nǹkan tèmi ń sọ fún yín nìsín. Nǹkan tí wọ́n ń ṣe nìsín, wọ́n fẹ́ gba orílẹ̀-èdè Nàìjíríà mọ́ wa lọ́wọ́ ni. Ṣé ẹ mọ̀ pé má nìkan tí mo play máa tún máa yẹn play. Má yẹ kí n sọ, máa tún máa yẹn play nsìn. Mo ń bọ̀. Kẹ́ wo bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ ọlọ́mọ. Ṣé aṣọ tọ́mọ eléyìí wọ̀ ṣé kò tí ì dáa tó? Ṣé ìhòòhò lọmọ yẹn wà? Ẹ wo aṣọ tó wọ̀ o. Tí sójà fi ń nà lórí títì o torí pé ó wọ aṣọ. Sẹ́ni bó ṣe ń na ọmọ ọlọ́mọ. Sẹ́ni bí wọ́n ṣe ń na ọmọ ọlọ́mọ lórí pé ó wọ aṣọ kò wà ní hòhò. That is Elsa's style. Sẹ́ni bí wọ́n ṣe ń kọ́ ti orí àwọn ọmọ ọlọ́mọ tán bá wọn gé irun wọn. Kí ló ṣẹlẹ̀ sí ń sìn ní bẹ̀rẹ̀ ń sìn? Tàbí náà kára ń bẹ̀rẹ̀ ní ìsìn yìí pẹ̀lú àwọn yòókù mi. Wọ́n dá adó lórí ọ̀kadà. Àwọn sọ́jà tàbá ń bẹ̀. Wọ́n ní kí ká bọ́lẹ̀ ká wọ amúlẹ̀ bọ́lẹ̀ lọ bá wọn. Ìyẹn òwe kí ló lẹ̀ pẹ̀mí àti ọmọ ìgbà tí wọ́n kọ́ pàmì àti ọmọ ìgbà mi kì í ṣe àwọn ìdẹ̀bí ṣe anything lé pé wíyá bá kẹtẹ́ fún àkùnrin àti wọn pọ̀. Wọ́n dẹ̀ bàdà lọ́wọ́ mi. A dẹ̀ sí ibi pé yára fa wàhálà àwọn kan lọ́wọ́ mi. Pé ní kí n síkàbù dẹ̀ síkàbù fún wọn. Kòkòkò ló máa gbélé mi báyìí mi wá wò pé kí ni mo ṣe ó lè ní dídà. Ó kàn bẹ̀rẹ̀ ni. Ó ní á sí dáa díẹ̀. Ó ní àkíyọ̀ ọ̀gá. What am I do for you? Ó ní kí ló kẹ́yìn kí ló kẹ́yìn sit down. Ìkẹ́ni máa kẹ́yìn kó kẹ́yìn mo ṣọ́ọ̀ṣì jáde látàkù. Tó yẹ kí ṣọ́ọ̀ṣì bọ̀ ọ́nú orí mi nìyẹn. Lẹ́yìn kí mo fọ̀ láyà lẹ́yìn kí mo yá mo ṣe ẹ̀rọ kan. Wọ́n bá ní sìn lọ́wọ́ mi. Nítorí wọ́n á fọ́ọ̀nì sí mi ojú pé wọ́n bá ṣe ohun tó náwó àtán. Wọ́n ní ká máa mówó bóyá owó bábà náà gbá àwọn mi ní kò tiẹ̀ mútẹ̀ kò yé mi rárá. Wọ́n tún gbowó lọ́wọ́ yẹn. Wọ́n tún gbowó lọ́wọ́ wa. Ṣé ohun tí ìwọ wá fẹ́ máa faradà lórílẹ̀-èdè Nàìjíríà nù ìwọ ọmọ Yorùbá lè lè sọ o. Ọ̀sùn rí pé bí èdè ni ọmọ Ìbàdàn nu Ìbàdàn lómi sọ̀rọ̀ ẹni ọgbọ́n tán wí wọ́n mú àwọn lọ lórí ọ̀kadà wọ́n dá àwọn dúró n tó máa ṣe sẹ́yìn wọ́n sẹ́yìn bọ̀ ó yọ sísọ́ọ̀sì jáde sísọ́ọ̀sì tó pẹ́ ẹ̀mọ́ bóyá ó ti ní àrùn lára wọ́n ti bo orí ìṣẹ̀dá àwọn ọmọ yín wọ́n ti sísọ́ọ̀sì bo orí àwọn ọmọ yín wọ́n bá wọn gé irun wọn wọ́n tún gé irun tán tún gbowó lọ́wọ́ wọn. Ṣé nǹkan tá fẹ́ máa ṣe lórílẹ̀‐èdè wa ni? Ṣé nǹkan tó yẹ kójú wa máa rí nì nílé bàbá wa? Káwọn ẹranko lásán àwọn wèrè àwọn olórí burúkú mọ́ sàǹfààní kan máa fọwọ́ tẹlẹ̀ kan máa lalẹ̀ fún wa lórílẹ̀‐èdè bàbá wa. Ẹ̀yin òpònú Yorùbá kan ẹ wá dúró níbẹ̀ pé ọ̀rọ̀ Tinubu lẹ̀ sí ń sọ pọ́n jó lé iṣẹ́ wọ́n ń pẹ́ kán tó jó lé iṣẹ́ wọn fúnra wọn náà jó nǹkan wọn mi ò lè káànú wọn bẹ̀ mi ò tiẹ̀ káànú wọn wàláì mi ò káànú wọn torí fúnra wọn náà jóra wọn fúnra wọn náà sún torí kẹsẹ̀ wọn àṣírí Lẹ́kì tó gèètì ni wọ́n fi sún àṣírí mi sì ń bọ̀ tó le gan nípa ọ̀rọ̀ Lẹ́kì tó gèètì yẹn tí ò yé yín àṣírí ńlá ń bọ̀ kẹ́ńgbẹ́rì gidi báyìí ni tí ó kà yín láyà àwọn tí ẹ fojú sí pé wọ́n wà níbẹ̀ níjọ́ náà ẹ máa gbọ́ wọn ṣe bá sì rí wọn ló ti ń túlẹ̀ ẹ̀kọ̀kan yìí ní tí wọ́n fi lọ sún léṣẹ́ wọn níná nìyẹn ẹ kàn jó léṣẹ́ yín níná fúnra yín for nothing ni Tinubu ojú òré ń tà for nothing Sanwó-Olú ojú family house àti ilé bàbá ẹ for nothing sake for nothing ni ìwọ ló jólé yín fúnra yín lẹ jólé yín fúnra rẹ ló jólé bàbá ẹ o tó jó BRT fúnra rẹ lọ jó ògùn ìlàgùn àwọn tẹ́ ẹ̀dẹ̀ gba táàsì lọ́wọ́ tẹ́ fi ṣe gbogbo nǹkan yẹn ó máa bi gbogbo yín lérè Tinubu LTV tó lọ́jọ́ fúnra rẹ lọ́jọ́ kò káyé torí àṣírí tó wà ń bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni mo sọ
ìkà ni ẹ́ orí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá land ní Yorùbá land wọ́n ṣerú eléyìí fún wa tán ẹ̀yin Yorùbá kan dẹ̀ dákẹ́ ọmọ bàbá yín ọmọ ìyá yín ló tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àbọ̀ ọmọ ìyá yín ọmọ bàbá yín kọ́ ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àbọ̀ ògbọ́n nǹkan tó sọ ni ó ní jẹ́jẹ́ àwọn làwọn lọ ó náà dẹ̀ pé àwọn wọ́n dẹ̀ mú sísọ́ọ̀sì wọ́n ti bu àwọn lórí wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di ìlú mùsùlùmí for what sẹ́yìn ò mọ̀ pé Buhari fẹ́ sọ Nàìjíríà di Muslim land ni Islamic land ló fẹ́ sọ dà wọ́n gbé Buhari wá pa àwọn tí wá sọ nísìn láti wá sọ Nàìjíríà di mùsùlùmí country láti wá sọ di Islamic country for what oríṣiríṣi ẹ̀sìn ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà even ní Islamic country gan ní Arab country Kristẹni wà ń bẹ Kristẹni wà ń bẹ even ní Egypt Christian wà ń bẹ Muslim wà ń bẹ bó ti jẹ́ pé wọ́n jẹ́ orílẹ̀‐èdè kó ti jẹ́ pé Islamic country ni wọ́n Dubai Christian wà ń bẹ kí ló ti wọ́n lé kókókókó kí ló ṣẹlẹ̀ gangan wọ́n wá sọ yín di rádaràda wọ́n ń pàṣẹ fún yín ẹ̀yin náà dẹ̀ gọ́ra yín ẹ gbọ́ kẹ́ wo bọ́n ṣe ń ṣe àwọn ọmọ ọlọ́mọ ní títì kẹ́ wo bọ́n ṣe ń àdírẹ́sì bọ́n ṣe ń harass àwọn ọmọ ọlọ́mọ ṣe ni bọ́n ṣe ń na àwọn ọmọ ọlọ́mọ mò ń bọ̀ wọ́n na àwọn ọmọ yẹn ní ìnàkúnà ọ̀run á máa bí yín léèrè o ọ̀run á bí yín ní gbogbo bí tẹ́ ẹ wọ mọ́tò dé láyé lẹ máa fẹsẹ̀ rìnrìn dé o ìrora tí àwọn ọmọ yẹn ń jẹ lọ́wọ́lọ́wọ́ ẹ máa jẹ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni. ìyàwó ìyá mi ní òtún wa máa ẹ wá ń pa àṣẹ ẹ ń fi ẹ wọ́n ṣe ń nà wọ́n. wọ́n bọ́ wọn sí òwò wọ́n wá bu omi sí wọn lára ẹ wá ń nà wọ́n láìsí pé kò sí ìlú kò sí àṣẹ nílùú ẹ wá ń wọ́n mi sí wọn lára ẹ̀ ń nà wọ́n mọ́ bẹ́ẹ̀. ọ̀run màmá bí yín o ọ̀run á bí yín. àti obìnrin àti ọkùnrin bọ́n ṣe ń nà wọ́n nínàkúnà nìyẹn. kí ló dé gan kí ló dé tá ní lè sinmi mọ́ nílùú kí ló dé tá ní lè sinmi mọ́ nílùú wa kí ló dé tá ní lè sinmi ẹ máa ṣe wá bí ewúrẹ́ ẹ ń treat wa bad a dẹ̀ ní àwọn olórí lọ́nà kọ́nà wọn ò lè ṣe nǹkan kan fún wa olórí wa tí ò lè gbà wá. ẹ wá ní wọ́n ń bú Tinubu tán bá tún fẹ́ bú Tinubu ńkọ́ tán bá tún fẹ́ bú Tinubu ńkọ́ tán bá tún fẹ́ bú Tinubu ńkọ́ ẹ fẹ́ sọ ẹ̀sìn di ẹ̀yin nìkan kí Kristẹni kí mùsùlùmí kó di orílẹ̀-èdè mùsùlùmí nìkan why tó ṣe máa di orílẹ̀-èdè tó fi máa di tí Nàìjíríà fi máa di Islamic country why. Former retired commander of SARS was saying that why will a 20-year-old boy 30-year-old boy be driving a 7 million naira car? Ask that wicked man, what is the price of the car he drives? Ask him. Do people not have right to drive cars? I bought a car as a youth copper.
Ask him what was the price of the bike the son of the president was riding when he fell down. You see, there are only two tribes. There are only two religions. Not Muslim, not Christian. Two religions. Those who exploit us and those who are exploited. Let me even talk about the Fulani headsmen. You will see Meitiala sit in air-conditioned offices, wear big caps. They will say, if you touch a Fulani, are their children in the forest with cows taking care of cows? They can buy AK-47, buy guns, use helicopter to drop things for Fulani headsmen in the bush, while their children are in the UK, their children are in the US, their children are air-conditioned offices. How many of their children are in the bush? There is no Fulani. It is either you are the cattle rearer, the idiot that stays in the forest to kill women and rape them, or you are in the class of the oppressors that own the cattle and you sell 8,000 cows every day in Lagos. If a cow is 100,000, that's 80 million a day. There are only two geographical expressions in this country. There is no north, there is no south. We only have those who are on top and those who are below. When they want to steal our money, there is no north, there is no south, there is no Christian, there is no Muslim. They gang up together to steal. Let me tell you, there are only two tribes in this nation. Those two tribes, I have enumerated them. But there is a third tribe that does not have an identity. That tribe are those who exist for purposes. Fela Anikulapo Kuti was one of them. Gani Emi was one of them. And there are few others who belong to no tribe. They are phenomena. They are ideas. Those people, you see them protesting, you see them struggling for the good of humanity. They are nationalists. They are tribeless. They are phenomena. They are ideas. God bless you. I'm your friend, Dr. Charles Apoki. Don't let my wicked generation use you to destroy this next generation. Let me quickly say this about the two-tribe theory. Do you know why university systems don't work in Nigeria? We the elite send our children overseas, destroy the school system so that you can be poor, so that we can use you to carry ballot boxes, so that you can do shwam for us. Even in the police force, listen, you policeman, listen very well. The children of the elite enter the police force as graduates. They are going to rule you in future. They are already DSPs. They are already assistant commissioners of police. You from a poor family, shooting your fellow poor human beings. Their children will boss your children. Your child will not be able to join the police because it will require a commissioner to sign his form. Your child will not be able to join the army because it will require a major general to sign his form. You will end up at the bottom of the ladder. They destroy the economy so that there will be no employment, so that we are cheap to manipulate. They make ASU and doctors always go on strike so that you cannot use your brain. The oligarchy, the oppressors, hate reasonable people. They hate people who can talk. They hate people who know their rights. Even in religion, the day after serving as an usher and your shoe eats alignment, go and dare propose to the bishop's daughter. You will discover that there are two tribes in the church, the elite and the poor. Let me quickly say this. The battles of the elite are fought by the poor. The battles of the elite are fought by those from the lower class. When Daddy Freeze, who is an elite, whose mother is from Romania, a European, and a professor of law, and the father is a medical doctor, said insulting things concerning Bishop David Oyedepo. Notice this. David Oyedepo's son did not ever make any comment about Daddy Freeze on Facebook, on social media. He was busy building his future because the elites don't have time to fight the fight. They use those who are not in their class to fight the fight. Let me quickly tell you something. No matter how you rise and go up, they always know where you come from and they will treat you like that. That's why you see their children, they answer two names, Giwa or Sage. They answer two names, Showolu, this one. They want the name of the husband, the name of the wife, of the wife to join together to act as a passport
to be introduced to the elite. I tell you something, fight the fight of your life in this generation. Fight to salvage this nation and destroy this two-tribe attitude. That is a sign of underdevelopment. God bless you. I'm your friend, Dr. Charles Apoki. Keep listening to Word and Wisdom channel. Share this post to educate our people. My next post will be on the strategy of the elite to oppress the poor. God bless you. Ṣé ẹ ti wá gbọ́ ẹ kó nínú yín ló tún lè lóun fẹ́ máa defend wọn àbóyún tó fẹ́ máa gbèsè wọn lẹ́yìn everybody lójú wa ti là ojú wa ti là àwọn ẹranko kan àwọn òpònú ló kù tó jẹ́ pé ojú wọn ò là rárá àwọn òpònú tó bá kù tó jẹ́ pé ojú wọn ò bá là àwọn náà tún lè máa gbèsè yín lẹ́yìn tó tún lè máa defend yín wàláì jẹ́ n sáré sọ̀rọ̀ lórí ìwọ bóyá torí time ti lọ mi ò rí lè sọ̀rọ̀ lórí Madam Fọláṣadé àbí Mojísọ́lá Macaulay gbádùn mà o orí yín ò dẹ̀ pé orí yín ò pé orí ẹ̀ ò pé kí ló fẹ́ ṣe ọmú jẹjẹmujẹmu lẹ́ni ọmú jẹmujẹ lọ́ni láti máa sọ pé ẹ jẹ́ sáré plate ẹ má wọrí mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣe mi ìfẹ́ sọ lórí ìmọ̀ ni mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilé ni mọ́ ni wàláì mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilé ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ dìgbà mi torí time ti lọ ṣùgbọ́n mo ti forúkọ ẹ síbẹ̀ màá kàn ra play video ẹ lásán káwọn èèyàn rí bó ṣe ń lọ abiyamọ àwọn ọmọ tiẹ̀ dẹ̀ ń gbádùn ìwọ náà ń gbádùn àwọn ọmọ tiẹ̀ ń wọ mọ́tò ńlá wọ́n wọ mọ́tò dẹ̀nkù àwọn ọmọ títí ẹ̀ ń wọ mọ́tò dẹ̀ndẹ̀ o ìwọ náà ń lo mọ́tò dẹ̀ndẹ̀ kírú ẹ máa pè wọ́n pé ìbọ̀ ẹ má bínú mo ti lé bẹ́ẹ̀lì orúkọ rẹ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ kò sí kẹ́ ẹ pé 20 yín mọ̀ fún ilé sí ilé ọ̀kọ̀ọ̀kan wà láìkì rẹ̀ mí ẹjọ́ ìgan ni mo láìkì jù láyé bóyá lọ́mọ kò lè rẹ̀ mí ọ ti fọkàn sí pé mo ti kọrúkọ ẹ mi ò ní mention orúkọ ẹ máa sọ díẹ̀ mẹ́wàá fún ọ lésì tiẹ̀ tó bá yá ń tún wá fún ọ ní yòókù yìí ní dárúkọ ẹ kí n ta ní ọ bàbá rẹ tó jáwọn ọkọ rẹ sínú búgan mò ń fún wọn ló ká máa níwọ yálà já ẹ wọ ọkà ọdájú àbíyá. Children these days, the youth. I like your submission, Mr. Speaker, that it is not unemployment that should be the bane or the reason why youths will come out and begin to misbehave. There are unemployment in so many countries of the world, even in the United States. I schooled in the UK, and I saw a lot of young people who were not employed, but they didn't become hoodlums. Why can't we look inwards and look for solutions to our problems? Why can't the young people look within themselves, look for their talents? Even if as graduates, what stops you from becoming a designer or a professional tiler or what have you, and make a brand of it? There is no excuse for being a hoodlum. Mr. Speaker, I think it is about time. I mentioned this on the floor of the House. Our Benicio became members of the night. Keep quiet. Keep quiet. Shut up. Shut. Kò sẹ́gbà níbí. Mo ní di ẹgbà fún woman ẹranko yìí. Shut up. Kí ni mo fún ẹ? Kó keep quiet. Kó gbẹ́nu olórí burúkú yẹn dákẹ́. Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀. Ó ní àwọn kan pé ó lọ sí school ní UK. Púpọ̀ nínú àwọn ọmọ ọdẹ ni wọ́n wà employment bí àwọn fún wọn níṣẹ́. So wọn ọdẹ ti torí ẹ̀ kí wọ́n di hoodlums. Yes ma. Ta ló sọ wá di jàǹdùkú sígboro? Number 1 yẹn. Àwọn tó wà ní UK tó sọ yẹn. Àwọn ọmọ wọn tí wọ́n bá parí ní school. Nígbà tí wọ́n bá wà ní school, ó ní iye tí wọ́n fún wọn ní school. Ṣé bá wọn ọmọ tí wá náà wà ní Nàìjíríà wà bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá bímọ síbẹ̀ yẹn lásán, ó ní iye owó tí wọ́n fún wọn. Wọ́n á fún ìyá wọn lówó, wọ́n á fún àwọn ọmọ wọn lówó. Tí wọ́n bá tún wá jẹ́ student, ó ní iye tí ìjọba ń fún wọn as a student. Kódà tí wọ́n bá tún wá láwọn sáré lọ sí ibẹ̀ tí ò sí lé tí ò sí nǹkan tí wọ́n lọ jẹ adúró tán káwọ́ sókè báyìí, ìjọba máa fún wọn ní ilé ọ̀fẹ́. Ó dẹ̀ máa bọ́ wọn títí wọ́n fi máa rí iṣẹ́. Wọ́n tún wá ríṣẹ́ tán, àwọn ọmọ wọn tún máa gbowó lọ. Kí ni ìjọba ti yín ṣe? Olórí ibú ni ọ́. Number 1. Number 2, Màdámù ẹlẹ́nu gígan. Màdámù ẹlẹ́nu gígan bí furu adìyẹ. Àbí kí n sọ̀rọ̀ ọmọ woman yìí dọ̀la kí n kan lè fi wọ́n nìkan ṣe sóò ni.
kí n mú kòbókò olójú méjì wá ó dùn mí bí kí n rí woman kí n kó ìgbà tí fún pẹ̀lú ọ̀rọ̀ wèrè tó sọ lẹ́nu yìí ó yẹ kí wọ́n lọ sí ọwọ́ kàkà bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n lọ sí ọwọ́ ní bí hairdresser bí tailor bí kankan ó yá mo fẹ́ fún ẹ lésì báyìí àwọn tailor ní ìsìn gbogbo ọ̀nà nídìí iná torí ayé ò lo mọ́sìnì fẹsẹ̀wọ́ pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́ ayé ò lo mọ́ oníná láyé ń lò ní ìsìn ní gbogbo tọ̀dọ̀ tèmi ń bí oníná làwa ń lò bẹ́ẹ̀ náà ní Nàìjíríà mọ́sìnì oníná náà ń lò dákun ibo la ti fẹ́ rí ná tábà tún wà lọ tán jẹnẹrétọ̀ èló lẹ́ ń tẹ epo èló lẹ́gbó àló lórí ibú lobìnrin olóbùkú ni ọ́ ṣé ẹni tí ò bá róúnjẹ jẹ ṣé iṣẹ́ ò wọ̀rí ẹ̀ sí yóò rí ibi kọ́sẹ́ ẹ kó oúnjẹ wa pamọ́ sínú tírọ́ọ̀kì ẹ kó oúnjẹ wa pamọ́ sínú kọ̀ńténà ẹ kó oúnjẹ wa sínú tírélà ẹ kó oúnjẹ wa pamọ́ sínú wẹ́ẹ̀hàùsì ẹ fún wa lóúnjẹ ẹlẹ́sẹ̀ náà ga báwo lè ń ṣe fẹ́ kẹ́kọ̀ọ́ àbọ̀mọ tí ò bá jẹun ṣé ìwé lè wọ̀rí ẹ̀ ọmọ tí ò bá jẹun ṣé iṣẹ́ lè wọ̀rí ẹ̀ ọmọ tó ń lọ bí iṣẹ́ rẹ̀ lójúmọ́ tí àwọn sáàsì yín tún kó lójú ọ̀nà tán tún sọ wípé dára ó lè ní tán kó lọ sínú sẹ́ẹ̀lì àìmọye ọmọ tó ti bá bẹ̀rẹ̀ nínú sẹ́ẹ̀lì tó ti wà lẹ́wọ̀n àlélérí ibú lobìnrin mọ̀ sọ̀rọ̀ ẹ lọ. Assembly, that the National Orientation Agency needs to set to work. We need to begin to orientate our young people. They need people who can talk to them from time to time. They are high on drugs all the time, most of them. They go to social media, they do all sorts of things. I'm even scared to give my young children phones because I'm scared I don't know what they would see on the social media. It's that bad. We need to set the National Orientation Agency to work. The Nigerian national population, I don't know what they would see on the social media. It's that bad. We need to set the National Orientation Agency. Keep quiet. I'm even scared to give my young children phones because the population do all sorts of things. I'm even scared to give my young children phones because I'm scared I don't all the time, most of them, young people. They need people who can talk to them from time to time. They are high on drugs all the time, most of them. Wọ́n bá yín wí ẹ̀yin abiyamọ ayé wọ́n láwọn ọmọ yín ti máa ń wà ní háyà dúrọ́ọ̀gì wọ́n ti máa ń mu oògùn olóró yó kẹ́rì ẹ dákun bí irú àwa ìnísìn irú èmi ìnísìn wa ni mo ti fa gbá ńlá irú èmi ìnísìn torí yúùtù ni mí bó o ṣe wí yúùtù ni mí n ò tí wọ 50 years yúùtù ni mí náà jẹ́ ń jókòó mi dáadáa mọ̀mọ́ ìdí tí ṣe fún ọ lésìnù tó lórí ibú ni ọ́ so bí irú èmi ṣe wà nísìn onímọ̀ ṣe rán dandan ó láwa ń ṣe rán dandan lórí social media ká yí ọ fún tó sọ yẹn wọ́n nídìí láti máa bá wa sọ̀rọ̀ ṣé níbi ẹ̀yin tó pé o lè níyìn ẹ kówó wa mi tán ẹ lé eku lóko mi ẹ kówó wa mi tán ẹ léjò lómi owó wa ẹ wá ní kán mọ́ bá wa sọ̀rọ̀ ẹ pèsè iṣẹ́ fún wa iṣẹ́ tá tún lọ kọ́ náà kì í ṣowó la fi kọ́ṣẹ́ ni kò síṣẹ́ àwọn òbí wa tó ti kàwé tán tí wọ́n ti lọ sí sùkúù wọn ò ríṣẹ́ a tún lọ kàwé tán pé a tún lọ gbàárù sí ọmọ ọ̀dọ̀ ká lè fi kàwé a tún wá kàwé tán kò síṣẹ́ ẹ̀ẹ́dẹ̀ fún wa ní ẹ̀tẹ́tù kankan kò sí ẹ̀tàtúmẹ̀tì kankan tó ń wọnú owó wa lóṣù àwọn òbí wa tó tún jẹ́ pé wọ́n tún ti ṣe tíṣà rí tó yẹ kẹ́ fún wọn lówó pẹ́ńsọ́níà ẹ̀ tún ti jókòó lówó wọn kò ní yẹ fún tó sọ ọmọ tó o bí wọn ìwọ náà ò ní nísìmí lórí wọn bó o sì láwọn ọmọlọ́mọ mu oògùn olóró ọmọ mélòó lẹ́ni ló ṣiṣẹ́ mẹ́ta tó ń mú kú mu àwọn ẹ̀yin lẹ́sọ àwọn ọmọ yìí dolóso tán náà ta ló sọ wá dolóso because púpọ̀ nínú yín ẹ̀yin náà lẹ́sọ àwọn ọmọ yìí di hoodlums torí ẹ̀yin lẹ́ ń lò wọ́n ẹ̀yin politician yìí lẹ́ ń lo àwọn ọmọlọ́mọ tẹ̀sán di hoodlums kò sí hoodlums kankan nígboro so ẹ̀yin tẹ̀ ń fún àga ní house of assembly tẹ̀ ń fún àga mọ́ra yín lórí tẹ̀ ń gbé ọ̀pá yín tẹ̀ ń gbé gbogbo tẹ̀ ń da gbogbo ẹ̀rú sẹ́yìn ò kì í ṣe hoodlums bá ẹ̀ kì í ṣe tọ́gì ẹni tó bá já nígboro tó bá mú gò tó pàpò láàrin wa àwọn ni tọ́gì ó ti di hoodlums nìyẹn but ní house of assembly yín tẹ̀ ti máa ń da gbogbo ẹ̀rú tẹ̀ ti máa ń jà tẹ́tí mọ́ da ọgbẹ̀rú ẹ̀yin ò kí ṣe tọ́gì àlẹ́ranko nìyí mọ̀mọ́ ọgọ̀ ṣé mo ti bú lò bẹ́ẹ̀ kó jẹ́ sí parí yúùtì ni mí ìwọ yúùtì tó bá wá lè fún wúmà yìí lésì ajẹ́pọ̀ máa lè ní ọ́ torí kò fún mi lóúnjẹ ò bọ́ wa ò fún wa lówó ẹ̀ fún wa lóúnjẹ bẹ́ẹ̀ náà ni dìde ní Buhari sọ́jọ́ ni ó ní Nigeria youth are very lazy Nigeria youth are lazy ó là lazy níbi tó a ti ń ṣiṣẹ́ kò sẹ́ni tó ṣiṣẹ́ tó Nàìjíríà láyé ní all over the world Nàìjíríà ló ń ṣiṣẹ́ kárakára jù kò ṣiṣẹ́ tí a lè ṣe
bó ṣòkú a máa wẹ́ ni iṣẹ́ ọmọdé ọmọ bá ó jẹ́ fọ́nà mi wọ̀n ẹ́ tí n bá tẹ̀ bó ṣe wà ní ìṣáájú kò ló máa gbọ́ ó ti tẹ̀ lọ́wọ́ ṣe ṣàgálà gbogbo ọ̀pá ẹ̀yìn mi wò ó ti le kokoko olórí ibù tiẹ̀ wá ní pé àwọn nǹkan ṣe náà dandan àníkẹ́ fún wa níṣẹ́ ilé nìsín mi ò lè wá tí n bá ní mo délé nìsín tí mo sí bísínẹ́sì sílẹ̀ mo dá ṣọ́ọ̀bù lẹ̀ ẹ̀yin náà lẹ́ẹ̀jẹ̀ ògbó ṣọ́ọ̀bù ọ̀hún tán torí pé ẹ̀ pèsè iṣẹ́ fáwọn ohun tó yẹ kán ríṣẹ́ lóòótọ́ kò sí gbogbo nǹkan àwọn ọmọ tíbí náà àwọn tó wà lọ́dọ̀ tí lóyìnbó náà àwọn náà kì í ríṣẹ́ púpọ̀ bọ̀ tí wọ́n fi ẹ̀tọ́ fún lu wọn wọ́n ní iná láti ibi iná yẹn wọ́n máa rí nǹkan kan bísínẹ́sì kéékèèké kan tó máa fi ṣe ó ní nǹkan kan tó máa fi ṣe ó máa ní iṣẹ́ torí pé iná ìlú tí ò bá ti níná ẹkọ́nọ́míkì ibẹ̀ yẹn kò lè gbérí láyéláyé bẹ́ẹ̀ láyé yìí ò lè gbérí ṣe fún wa níná ni iná tá a fi ṣiṣẹ́ dà kódà káwọn ọmọ yẹn lọ kọ́ṣẹ́ wẹ́dà ẹ sọ fún mi ó ní kán lọ kọ́ṣẹ́ òun ló sọ bí ó ní kán lọ kọ́ṣẹ́ iṣẹ́ tó wá ní kán lọ kọ́ yẹn ẹ wá bẹ́ẹ̀ mi sọ iṣẹ́ wẹ́dà kí náà fi ń ṣe wẹ́dà ṣebí iná ni bóná ti fẹ́ ní iná tó fẹ́ fi ṣe wẹ́dà kò sí náà kán lọ kọ́ kọ̀ǹpútà gan kán láwọn lọ kọ́ kọ̀ǹpútà kì í ṣe náà ni wọ́n fi ṣe kọ̀ǹpútà ni àlélẹ́rí ibú lobìnrin olófo lobìnrin tó sẹnu gígan bí pálí ẹja ọwọ́ aṣojú bí ojú àjẹ́ ni ọ̀nà kò sí ní tọ́sí fún mi àjọ wà ní ẹgbẹ́ mi. They go to social media, they do all sorts of things. I'm even scared to give my young children phones because I'm scared I don't know what they would see on the social media. It's that bad. We need to set the National Orientation Agency to work. The Nigerian National Population Commission. We need to have data. We need to have statistics of our citizens. We need to know who is what and where. We need to be able to identify our people. And Mr. Speaker, this is my humble submission in conjunction with what Honorable Rotimi Olowo has said, that a committee is set up to look into this carnage. Thank you, Mr. Speaker. Thank you. Ẹ tún gbọ́ níbì kan ó ní òun afraid gan láti ti lè fún ọmọ grandchildren ní fóònù so grandchildren tiẹ̀ tó ń lo fóònù nírú èmi tí mo ti dàgbà yìí lẹ tó máa ní kí ni fóònù wá lọ́wọ́ tèmi grandchildren tiẹ̀ tó lè tó bí ọmọ tèmi tún máa bí irú ẹ̀ lọ́mọ tí ti bí irú ẹ̀ tó wá ní pé èmi tí mo wá jẹ́ ìyá rẹ̀ mo ò lè lo fóònù gidi grandchildren ti tẹ̀ ń lo fóònù ó ń lo iPhone gidi ẹ̀rù ń bọ̀ láti gbélé wọn lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ náà lẹ bá bẹ̀ jẹ́ ibi tẹ́ ẹ bá yé wa jẹ́ dénú kẹ́ẹ̀dẹ̀ máa lò ẹ̀yin lẹ dá drums sílẹ̀ kú drums ẹ dákun ẹ̀yin ọmọ tẹ́ ń kó oúnjẹ kiri ṣé ẹ rántí ilé obìnrin ni ẹ rántí ilé Macaulay àbí kí ló kọ rẹ̀ ẹ̀yin tẹ́ ń kó oúnjẹ dákun ẹ mọ́ gbàgbé ibo ìlú wo lélẹ̀ ń gbé ná ẹ dákun ẹ lọ lé oúnjẹ ń bẹ́ bí àtọwò bọ́ àsìkò lè sọ́nà bóyá pósí ń bẹ́ ń lé tiwọn bí tọ́bẹ̀ Èkó ẹ dákun ẹ lọ sí ilé ẹ lọ kó oúnjẹ ẹ mọ́ gbàgbé ilé Wàsíù Àyìndé àwọn ilé tí mo sọ fún yín ilé Wàsíù Àyìndé ẹ mọ́ gbàgbé oúnjẹ mẹ́ńbẹ́ o ilé bàbá Tinubu ẹ má jẹ́ pé ó ti kó sójà sílé ẹ lọ kó oúnjẹ wá nílé Sanwó-Olú ẹ lọ kó oúnjẹ ṣé ẹ lélẹ̀ yìí tẹ bá ti kó oúnjẹ rẹ̀ tán bẹ́ẹ̀ ṣe tán ẹ yọ páànù ilé rẹ̀ yọ tẹ bá ti yọ páànù kójú ò máa rọ̀ lé lórí kó lè mọ bó ṣe ń rí àwọn òbí mi wà níta tí wọ́n rí lẹ́sùn tó pa bẹ́ẹ̀ bíríìjì ni wọ́n ń sùn ìta náà ń sùn sí inú kánópì lòbí mi ń sùn ò ní bẹ̀rù Ọlọ́run ó wà lánú ẹ̀ pàkà pòkò mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ máa kẹlẹ̀ bẹ́ẹ̀ gbé wá wo ó lè ṣe wọ nìkan ní fún lẹ́sìn lọ́jọ́ kan èmi kì í rẹ̀ mí wàhálẹ̀ kẹ́ pé 20 kí tọ́pìkì pé 20 wàhálẹ̀ máa fún gbogbo yín lẹ́sìn lẹ́yọ kọ̀ọ̀kan kò í rẹ̀ mí tíṣà ọmọ yẹn tíṣà ní tí tíṣà ó kọ lójúmọ́ ni yóò kọ mathematics yóò kọ English yóò kọ Yorùbá yóò kọ gbogbo ẹ̀ kò sí tí kò ní rẹ̀ lójúmọ́ kò lè rẹ̀ èmi bẹ́ẹ̀ ni tọ́pìkì mi kó pé mẹ́wàá ń fún yín jẹ ni ṣùgbọ́n táìmù ti lọ yìí bọ̀ lórí rẹ̀ ní pẹ̀sẹ̀ ni mò ń bọ̀ àtàwọn fídíò mi tó kún yíra gbé wa woman yìí ọmọ jẹ orí ibú ìyà lọ́wọ́ mi fọ́rọ̀ tó sọ yìí o wọ́n ti sẹ́ndì ẹ̀ sí mi látànà mo kàn wò pé kí ló wí kí ni ń wí yìí gbé èbò mo bá kàn tún wò pé jẹ́ kí n tuntun gbọ́ kí ni ń sọ fínrìn fìtìn kí ni kan ló ń ti kàwé àṣẹ èbó tí mo ti ẹ̀gbọ́n ni kì í ṣe eléyìí tí ní sẹ́ mọ wákàkiri nínú dictionary àṣẹ lérí ibú lobìnrin ṣá ẹ pẹ́ wo èmi àti ẹ bó tó ẹ̀ tó wá jẹ́ abiyamọ tó tún wá jẹ́ obìnrin tó dẹ̀ mọ́ bí ìyà ṣe ń jẹ wá tó ní Nàìjíríà yẹn ìwọ wá lanu ẹ̀ pò pa lágbárí ẹ̀ wọ́n sọ pé àwọn kan ti mu drugs yó púpọ̀ nínú wọn ti mu oògùn olóró yó náà fi ń ṣe dáadáa lórí social media ẹ̀rù máa ń bá ìwọ láti gbé fóònù fún ọmọ mẹ́
fún grandchildren so grandchildren lo fóònù làwọn ọmọlọ́mọ tán ti graduate tí wọ́n gbé fóònù dání tí wọ́n lọ títí táwọn sáàsì olórí burúkú yín tẹ́ kó síta tẹ́ni kan lọ máa rà sí wọn tà tí Buhari yín tó ń sọ pé kán máa chẹ́kì báàgì kán máa chẹ́kì fóònù ẹ ní kú síbi tá sọ yín wà bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ ní kú síbi tá sọ yín wà o fídíò mi táìmù ti lọ mo tún bọ̀ wá padà play àwọn fídíò mi tó kù àwọn fídíò mi sì pọ̀ tí ń play kì í wá sóòní mọ́ kò kí sóòní mọ́ torí kí mo sọ fún ẹ̀yin Yorùbá ẹ ronú ogun ti dé mo sọ fún yín pé 2021 ogun bọ̀ 2021 ogun bọ̀ Yorùbá ẹ ronú ẹ jí àwọn ọmọ Ìgbò wọ́n ti gbáradì fún ogun tó ń bọ̀ àwọn Haúsá ti gbáradì wọ́n ti kódà àwọn ọmọ wọn kéékèèké ni wọ́n ti kó ìbọn lé lọ́wọ́ àwọn AK-47 AK-49 ló wà lọ́wọ́ àwọn ọmọ wọn 3947 pump action ni wọ́n ti kó lé àwọn ọmọ wọn lọ́wọ́ jọ ìwọ Yorùbá ṣé ẹ ti di àwọn ọmọ yín lámòrè ṣé kìí ṣe pé fẹ́ fi ẹ̀mí wa ṣòfò torí pé Tinubu tó ń lórí yín ní Nàìjíríà yẹn tó ń lórí yín nílẹ̀ Yorùbá ogun ti kanlẹ̀kùn mo tún máa tún fídíò yẹn play lẹ́ẹ̀kan sí bọ̀ kìí sálẹ̀ mọ́ ogun kanlẹ̀kùn 2021 ó ń kan ilẹ̀kùn dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ogun kanlẹ̀kùn tó bá ti di aago 9 lọ́la ẹ pàdé mi lórí ìkànnì mo fẹ́ play àwọn fídíò mi tó kù kí n dẹ̀ sọ àwọn fídíò mi tí mo ti play lórí Tenny blog ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò tẹ́lẹ̀ lọ tún wò ogun ti kanlẹ̀kùn ogun ti dé tòsí ẹ mọ̀ jẹ́ kó jẹ́ pé gbà tí nǹkan yẹn bá ṣe yín lẹ tó máa sọ pé áńgẹ́lì ni wá àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí awareness là ń create fún yín láti lè mọ bó ṣe ń lọ ni ṣùgbọ́n tó bá ní pé kò ṣẹlẹ̀ tóun ṣe dìdìrìn àwọn Ìgbò kò láyé ẹnu Ìgbò ló kò jù láyé Haúsá ẹnu wọn kò kí ló dé pé àwa Yorùbá àwa gangan ni mọ̀dàrú ara wa torí kí náà dẹ̀ ní ìlara okun ara wa ẹ kì í fẹ́ kẹ́nìkan kọjá lọ ẹ fẹ́ kẹ́nìkan gòkè ẹ kì í fẹ́ kẹ́nìkan gboríyìn jù yín lọ kéèyàn máa sọ̀rọ̀ ẹ ní fẹ́ kán gboríyìn rárá ẹ fẹ́ kí oríyìn yẹn kó jẹ́nu yín wọn ò ti gbọ́ ẹ̀yin dẹ̀ ní ẹ ní sọ ẹ ní wí àwọn ilẹ̀ máa lọ dìfẹ́ǹdì àwọn olórí burúkú tẹ́ máa lọ dìfẹ́ǹdì rẹ o ẹ̀yin ilẹ̀ wá ń dìfẹ́ǹdì Tinubu ó lè sọ̀rọ̀ àwọn tó tún sọ tó yẹ kó báàkì wọn up ó tó ẹ tún máa wá sórí péèjì wọn ẹ tún máa bú wọn lórí Tinubu lásán tó mọ̀ nípa oúnjẹ tán kó sínú ilé fún yín tí wọ́n fún yín lóúnjẹ lè wá ń báàkì ọmọ àlè ní ọmọ àlè lẹ Yorùbá ló lè máa báàkì wọn èmi ń lọ lẹ́nu mò ń bọ̀ kí n tó máa lọ mi ń padà ń bọ̀ lórí Buhari ti kú àbí Buhari ò tí kú á wà sọ lórí ẹ̀ àti wọ obìnrin ẹlẹ́nu gígbẹ́ ẹlẹ́nu bíi pálí ẹja yìí mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ kò tí ì sòní kì í tí ì ṣèṣìn bóyá ọ̀la nítorí fún ọ lésì rẹ ọ ní fún ọ lésì kìíní ní blọọgì ẹbí ìgbà tí n bá ṣe fúrákàsì ni ní blọọgì ẹbí wèrè ni wàláì ń ra àràbù tó pọ̀ fún ẹ gidi gan ni kí n mọ́ mú ọ tilétilé mo gùdù nù ẹ ń ṣe analysis tó gbásìkì lórí ọ̀rọ̀ ẹ ń wà blọọgì ẹbí wèrè fún tó tẹ̀ tó wá jẹ́ pé obìnrin ni ó ló tún wá ń sọ̀rọ̀ bí ọ̀tá Ọlọ́run bí ìkà ọ̀dájú ọjíyẹ mo ń bọ̀ ọmọ Yorùbá ni mí tọkàntọkàn ọmọ Yorùbá ni mí. ọmọ Yorùbá ni mí ilẹ̀ Yorùbá la bí mi níwọ̀ oòrùn Nàìjíríà kò lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló láṣà o ẹ jẹ́ ká jọ gbé lárugẹ ọmọlúwàbí ni wá kò lè fọwọ́ sọ̀yà o. yes kẹ àwa ń relẹ́nu kẹ mọ́ bá dárò òròlù yé ní ọmọ onífadé èmi tí mo lépo nílé tí mo jẹ láni funfun mo níyàn nílé ni mo jẹ àtẹ́ mo rìn owó balùwẹ̀ láàrè yẹ́sìkẹ́ ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pe bàbá tèmi lájí òní rọ́nú torí gbé orí yẹn ni bàbá tèmi fi ń so mímu oríkì mi ni kó máa lọ bẹ́ẹ̀ sórí ẹnikẹ́ni tó bá ṣèwádìí mi tàbí tó bá lóun fẹ́ wá mi àbóun fẹ́ ṣe ibi fún mi àbóun fẹ́ ṣe ìkà fún mi ọ̀run máa mú ilẹ̀ máa mú ọ̀run máa mú ẹ ilẹ̀ máa mú ẹ èmi relẹ́nu gbogbo ojú tó wọ̀ mí lẹ́ni kò ní fọ́
etí tó gbọ́ mi lé ní kò ní di o gbogbo ọwọ́ tẹ́ fi ṣí ẹ̀rẹ̀ jáde ẹ̀ ní fi gbé ọmọ sí bẹ́ẹ̀ ni lẹ́tà ayọ̀lẹ́ máa fi ọwọ́ yẹn gbà ẹ̀ ní fi ọwọ́ yẹn gba lẹ́tà ìbànújẹ́ ayé ò ní bọ́ bàtọ̀ fún sọ́nà lẹ́yìn ayé ò ní so òkò ìbànújẹ́ sínú ilé yín gbogbo orílẹ̀-èdè Nàìjíríà gbogbo bó ṣe ń dùn tó yẹ kó máa dùn ṣùgbọ́n táwọn ọmọ dàrú àwọn jẹgúdú jẹrá àwọn ìkà kan wà bẹ́ẹ̀ ọ̀run máa bá wa pa wọ́n lẹ́mu ó máa bá wa gbá wọn dànù bígbà tí wọ́n bá gbá omi bígbà tí àgbàrá bá gbá o tó gbá ìdọ̀tí báyìí sínú gọ́tà Ọlọ́run ṣe máa bá wa gbá wọn dànù nìyẹn àwa gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wa fún wa á bá wa tún gbogbo ohun tó ń dẹ̀rọ̀ tó yẹ kó dẹ̀rọ̀ nílùú yẹn á bá wa gbogbo ohun tó ṣẹlẹ̀ lókè òkun ebi ń pa àwọn èèyàn ìyà ń jẹ àwọn èèyàn ò lè wálé nítorí ìkà nítorí pé kò sí security bẹ́ẹ̀ náà ni ó rí lónìí ní sùn lékú lọ́wọ́ o ò ní sùn lárùn lọ́yọ́ bó o ṣe ń lọ báyìí mo rán ẹ ọ̀la sùn ó dàbọ̀. mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìtọ́ ẹni tó ṣe fọkàn tán kólúwa kó ràn mí lọ́wọ́ àmín ó dàbọ̀.